نبوية ندعوه إلى الله بالكتاب والسنة الدعوة النبوية ندعوه إلى الله بالكتاب والسنة لبيك اللهم لبيك لبيك أمرة التمتع إلى الآن أجني قد فنشوز ليميتد يتوك بس وانيا بيكا سيسي هاجاتي أمرة أتي متلا ويبي أغاني وانجا إلي إتوا ياتو أمرة ديسمبر 2021 أما لامفاني أتي باداني 2022 جنري تي يتوك برغدي ياتو أجني قد فنشوز ليميتد بلو أجوزي قمالام يوسف أدي قوجو أكاديف وبوبويني يتوك بايلي سي أجني قد فنشوز ليني أجو أمرة 2021 Alamfani ati gbera ni December 22nd ni 2021 Alamfani ati pada sorilede Nigeria pelu ayo ati idunu ni January 2 2022 eti mope nipele laso ele idi ni tabi jo se omura todu pelu Malam Yusuf Adepoju Pekurere Alaye Elewaj Mikot Ventures Limited C number 30 Ilia South Street Mafoluku Osodi Lagos tabi ke kan si won ni number 2 Oloba Shopping Complex opposite Movers Filling Station beside Weda Orieru Iwo Osun State e WhatsApp won sori number 08023880944 Ekpe Ajmi Cut Ventures sori ero bani soro yi 08085844 Asi tun le pe won sori 07036655446 E tun le kan si Ajmi Cut Ventures lori website yi won www.ajmicuttravel.com Gege be ti se ma ko mo na Ajmi Cut Ventures Limited Mura December 2021 Ajmi Cut Ventures lo so wi pe awon na won se bani rin ajo aja ti o mura pelu rorun e ma bo wa o الدعوة النبوية ندعوه إلى الله بالكتاب والسنة الدعوة الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الله أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته أربع فالله سبحانه وتعالى تتنشوكو لوري دادا إلي تامسي الإسلام أطرع لكم كي الله وتكرفان أبو محمد صلى الله عليه وسلم أني تعالى سبحانه وتعالى تسينا وكوسي دادا فون أني كوكاوا Abi Allah subhanahu wa ta'ala kubo wa salikun ke ati gere fun asiwaju eda anabi wa Muhammad ati awon rale re ati awon sahaba re anabi sallallahu alayhi wa sallam ninu hadith ile to si wipe o lesen le to wa ninu sahihu al-imam al-bukhari ile ti abu hurayra radiyallahu ta'ala anhu to gba wa ola nabi so wipe kullu ummati yadkhuluna al-janna gbogbo amọ jọ mi pata ni won wo aljanna illa man aba ayafe ni to ba ko to ba so pe won wo aljanna awon sahaba radiyallahu anhum ajma'in wani ya rasulallahi wa man yaba irun si olon tani yo wa ko ti so pe won wo aljanna anabi fun lesi won man ata'ani dakhala aljanna enikeni to ba tele mi bi ti bawo ma se onse ma se ojina si iru ani na ni yo wo aljanna wa man asani faqad aba sugo ani to ba ya pa mi anabi ni ona bai oniro ha ki mo be lo se lona be ona bai le mi lo se iru ntan anabi so wi pe omo na na ni re ni ma je abi Allah subhanahu wa ta'ala ibi ta nabi sallallahu alaihi wasallam to ba ko ju si olohun je ka koyin si be e bakan na ibi ta nabi ba wa koyin si olohun mo je ka wa so pe ibe ni a fe ko oju si ka mo gbagbe wi pe al madrasatu an nabawiya oni awon admi to se wi pe oro won ni agbara gan teyan ba si comment won ma si block we
tori pe bo se ni kapa ninu ile re la na ni kapa lodo wa nbi bayi lati le block e tori wo ko lo ba wa open and number we ya mo di ti kan nu awon mo ti ojo won bi osu meji la si 36 months lo nto ni white oni ya o meta block ohun lori page ohun won kan se fi yan mi na ni mo wa rerin mo ni te wa block yen lodo yin e complain now oni tori pe awon twa siri ro mi oni mo fi block ohun e mo awon mo to ba ti je pe ololufe dede ore ni won ki le le lodo ru won idi ni wi pe oni won block re tori wi pe ohun twa siri ro wa ibere ta bi won ni wi pe sori page wa lo tin twa siri ro wa ni abori page re ti bori page re nde lo mo continue ko mo tun be now o si comment na fi si block re ko ni mi ga ko mo block e o awon ti won wo wi pe oro re test blocking ni o de block yen lori page ko so pe won block yen laye ti bo tin se pe se aye lo yen number 1 number 2 oni wi pe awon mo so pe ah update nikan le wa nse si o si nkan mi tele se ni ani iwo fi awale follow olorun ba subhanahu wa ta'ala ohun lo le dajo wi pe boya nkan ta nse da o abi o da sugba wa ran kan wi pe in ta nse yi a nse fun allah subhanahu wa ta'ala ni ko ba ja gba afa gba kan lo kan bo ta pe ah won mo ju update lo e ri ni ko so pe kan mu wa kan bi so pe update ta nse yen ko be sin mu ke kan sejo lasan ke se ejo ti kan mo soro lasan gba update won ni kan mi tan so mo kini kan kan na wa nse e ri ohun ni kan mu wa e ri ohun lo ran ru emi bayi ke kan sejo lasan yen number 2 number 3 ohun na ni ke sori nkan tan pe ni ejo Olorun mo jari ejo o ogolopo yen mo ro wipe boya ogbo ti o ba mo so wipe ogun o dabi yan ko si dabi oka be na lo ro ejo je ki n fun ni nkan kan to sele loni so gbo yesa nuka la fe so wipe won ti remand di yesa lunaka si ilesa prison oni correctional center na pe nisin olonin ja ba won lo kankan be in to gbe mi de beri boya ti ma fe lo visit awon to wa nbe ka de ba won be lohun oba ka se wasi fun won pe kan se suro iwo lo mo to gbe ode bi o iwo to si daran to de bi bayi asa se wasi fun won o iyen lo mo gbe mi lo be mi o be lohun ki n de be mi be lohun so si gbogbo awon afa sunna te pe won ti fi ona kan sona keji se n pe yin mo tako keyin o lo se won ma wa wo loni bayi ko ti lo ewon gangan o won kan remand e ni o ma wa wo loni bayi boye ma wa change narration ni iki boye o se wa da keyin o lo wo mo n bo in to fi mo wi pe in tan pe ni court in tan pe ni ejo olomo jari je ki n so fun e mo si n bo wa si bi full details won kan be fin lawon mo ko di mo ti kan pe le bayi ye dada orin pe wa ta wa ni court yen losogo loni emi o wo court ri o wallahi n wo court ri mi wo beri laye mi oni loja kokko ti ma wo court boni se joja kokko ti ma ri esa luna ka bai face to face eh ngole iko ni wi pe gani ya fiji lele iroyin se kini ngwe te mo so pe ko si nbe o wa paro emi so fun pe emi o le paro laye so gbe mo la yuso ade po juna jo se case sugbe mi ri ni wi pe ese olorun oba lo n ba se case be mi se ri ni e ki ma lamu wa gbe 1 billion fun mi ohun ke tin ba paro laye tin ba mori bolo lile aye nbi mi le mori bolo do olorun oba wo ta so yi la kole abo ro pere ni but awa de court won la ma si fila ni mun a si fila bo mo fe ko mo bo lejo se ri gangan a si fila bo won la si o mo si rora si mo si fi sowo gba to de pari ejo lola kokon ba ni ka bota e mo ko memi lara wallahi ko memi lara ki mo de fila ko memi lara ko mo mi lara rara ti rara mo ti de bi enu ona pe ki n bota lenu court yen tan enikan lo wa nwaju mi alalubarike eyan kan lo wa nwaju mi ki n gbese keji bota emi kan fi fila si ni bi n se de yen bi gba te pe mi so poro yen ni ko de fila mo si mi gbo ye o o kan ti memi lara ni o mo ro ko ye ki n gbese ki mo kan de fila bayi mo fi fila si adajo so pe ki n pa o gba ta pe lejo olomo jori mo fe ko mo bo ni nti mo fe so yi bo lo se tobi to
gbogbo yin te nti omo ya yin yen ke le ba mo bo lo se tobi to iyan na npe ni pe omode o de bi eru o le ro ba mo nbo sori adayo ani ki npada wa ayami koko ja pe ki npada wa nbo o re gote wa ti faulate ofin court o ni tan mo se fun yen eru ti ba mi olomojo to yo wa won lejo elejo lo wa gbo o ngan saju wa de be olomojo adam imi rogo mi o lo court mi mo o won se ni ki ibi ti won fi ore wa si won wa ni mi no wo be won wa ni se kini o won wa ni ki won ni ki wonu inu akolo yen mo ba wo be won wa ni ki convince awon idi tawo fi ni won sa so kini kan pe igba ti mo fi defila yen mo se nbebe ni ejo o tori tolorun ah mo se nbebe niyan o bi mo se wa nbe won yen eni e pada wa da sawada ko da kan nu awon lawyer ori mo se bayi liberty ni mo beri fun yen won ti dide won ti so pe ah ipe en te pe mo respect court ni o emi wa court ri ni o imi le so ke mo lu ko nbe iwo lo mo ran ti nbe olobe nbe po jele teyan mo lo gbogbo gba oni ah alo ikan so pe mo ri comment kan to so pe alabajo pe mo so pe 2015 mo ese open account ni bank iyun wa je ebu lodo ti e ah eyan omo yi dede ure ni lo to won ti ma pe ah in the court ri ni pe emi o mo atun wa da si atun wa da sa wa da mo ba tun gba star nbe je so mo se gba star adajo n so pe ise kini mo nse mo ni teaching won ni eh pe bo mo tin teach mo ni I have a madrasa won ni madrasa won ni kini won ni kini mo teach mo ni Islamic studies won ni nibo mo ni I have a madrasa won ni eh won ni ah awon de need the Islamic teacher o fun nikan o nkan kan o mo se bota we nkan lawyer wa ba mi pe adajo en so pa won need kini o Islamic teacher fun ore awon kan oke emi o temi o de gbe mi dele sa o tun fi ma dajo ni bo mi ndaran ke mi o so daran sugbon mistake ti mo se yen o mo ti mo fe lohun be ni wi pe lowo ki mo kan rora defila mo de nbebe mistakenly ni o ke o kin se intentionally mo de nbebe I was shaking o mo tan ba se moto pin je se wi ah mo ngbon ni pe oniyawo meta odigbere o ati dupe ko digbere adupe leru ba mi mo wa lo ni pe wale mo bebe ni o mo bebe pe ejo ese kini kan ejo mo ngbo le bayi ni mo tredi bale bayi ko le ba mo mo ti mo fe lo ni pe emi to se wi pe mistakenly ni mo fi se kini yen ateni to se wi pe o didi defame eyan to tun wa lo strong head emi se mistake mo bebe enikan didi defame yen o didi mu ni se pe ija yi ajo mo ja lo ni oro boya o ti mo to sele kesi yesa luna ka alhamdulillah nothing do me o emi na lo sa won yi mo de file anything against me mo ka be ke mo bo lejo se man ri emi te ki mo pe mi o daran kan to le weru se n ba mi enikan wa daran o to wa n lo pe ibi to ba le deko dese ohun duro tan ohun gallant ah olorun ba mo ja rejo o sugbon je sare so nkan kan fun yin igba ti won so pe kan lo remand yesa luna ka si correctional center ni ile sa wallahi wallah mo folon te mi belo re bura si ara mi de ngbona ara mi ngbona bayi ara mi ngbona pe bi yesa luna ka se yakini to te pe mo pe mi o gba ti eyen ara mi ngbona mi de get ara mi fun some minutes Olorun ba mo fi bura si won ko ke se mi kede se ni ti mo nife si emi o like yesa luna ka gba be ele ko ni o like muslimi o no like mi wo bi ko like mi na tori pe esin lemi fi n ba lo ara mi gbon ni bayi pe subhanallah se lo to so pe seli yato si prison o mo se mistake o seli o da won lopa na ti n lo yen o prison won pe ni correctional center ni sin iyen yato sira won o imo la lo ni wipe tipe tipe bo na ti mo wipe lati wa lori yesa luna ka ibo lo ti bere eni tohun ohun pariwo lori oro family mi ti kokun ibe gan ko lo ti bere ibi to ti bere ni wipe
video kan wa mo fe da yin pada seyin ma de play awon video kan fun yin anu se mi gan mo ni ah ikunle abu eran o gbe kunle abia mo na mo wi mo se so kunle abia ikunle abu eran le mo so anu se mi pe mi so pe bi to wa ko le jade nbe o le jade nbe lola o tori o mo step by step fun ni ko ti doro wi pe o ya won sentence eni o won fun ni judgment ko ti debe step by step fun ni sugba bye bye Olorun awon fi gbura si o wa ni ilesha prison e ta won kan so pe iro ni nothing do am ohun gangan mo pe nkan do him ibi to ti bere ni wi pe Malam Yusuf Adepoju sori tori pe ta ba so iwo lo wo pe se wa le to be muslimi si muslimi igba ti nko ba ti ide ba yin le mo lenu elomi ladugo won won kan rora soro kekere si lo dadugo ru o won se to bayi won kan rora soro kekere si o si da gbogbo adugbo ru o da family meeting ru o da landlord meeting ru o ni emi o mi le ba soro bayi ti wo wa le gbagba awon kan ti yesa luna ka se eh ti o le gba anerin pa mi mori kan nu awon ijo ajaja to nse wa si pe won mo ba na bi na lo ko je won se kini kan lo se wo ri baba yin nigba ti won competition against mudiru against ustaz ablakim kutubi ko se wa si yen fun olojo na lo wa te nse bayi people are just e ti daft ju e de mo e de ni dede e ni dede wallahi e kin so dede te ba jo dede ni ijo ti baba yin kokko tan kokko competition against e ni we ke ti mo se wa si yen fun baba yin na nja wa si fun baba yin ko e kan se suru to ra wa mo pa daran eyin mo po daran le nlevin se suru pe ejan se suru won sa bua na bi na won so pa na bi ogbogbe se ni so mo po wa na won so aba to lohun lo pa enikan tori wi po bua na bi ni o mo ni awon kan wa tan bua na bi anabi ni te ba ri ni mo ka e pa even to ba so ma so ka ba e pa danu o mo be o ni bo se ma to ni o mo ah subhanallah se ki mo fo ni tan ni ikan na won sabi so ma na bi anabi eni ba yin fi nira ko mo fe lo pa danu o tun wa lo pe ni yen pelu wi pe ko tun lo straight bi igba te pe eyan tun dogbon pa ni yen ni mi fe so ko lo iro anabi de ki pe se gidi lo se o depend lori te ni yen ba se anabi o fori je lo mi je so kiri kan fe ko le ba gbode ja dada wahshi radiyallahu ta'ala anhu mi fe so nkan fi kan ga an ti wa gbe lo si kini kan ikan ni mo ri comment enikan to ni to n ba si ronu ngba mi pẹ̀lú àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí nígbà tí mo post pé owó fẹ́ lè fi islam ilé ẹ̀kọ́ ń bọ́ bòmí ijó olókùúrò ń bẹ sẹ́mi ló ń ṣe fún ni màá mọ̀ wọ lẹ́nu bèbè náà báyìí ni ọlọ́run jẹ́mi wọná ẹlẹ́mí sì mọ ẹlòmíì mọ bẹ́ẹ̀ ẹlòmíì náà bá fẹ́ tọrọ lọ wá ń gbà mí ẹ ah mo ṣe wáyé mo ti fẹ́ kó nu islam o owó ni mo ní ìdíò kó ń bẹ yẹgbin nìkan pé mi ah tíìmì tẹ́ẹ̀bá ràn mí lọ́wọ́ mò ń bojú màá kàn lọ síjú ni ijó olóòsì sẹ́mi ló bò fún ni tó fi ń halẹ̀ mọ́ mi sẹ́mi ni wọ́n ṣe islam fún ni ẹ wá mọ gbọ́ o wàṣí òun ló pa hamza tó jẹ́ ọ̀nkọ́ ànábì wa muhammad sallallahu alayhi wa sallam ṣùgbọ́n hamza tóbi lọ́dọ̀ ànábì gan létà tó ránábì dáhùn mọ́ fi ṣàpẹrẹ òun ó ní ọkàn rẹ̀ lànábì ẹni tó ṣe sùúrù tán lànábì ṣùgbọ́n nǹkan mọ́ ju nǹkan lọ́n gbà mí kò yé yín ni èyàn lè sọ pé mo ṣàmójú kò ṣùgbọ́n téèyàn bá faburú kan mi tí n bá ṣe fún padà aya quran support ẹ̀ náà wàjàzá ọ̀sẹ̀ yìí àti ńkọ ṣé yìí àná ni ṣùgbọ́n tó bá wá ṣàmójú kò ó tún dá ìyẹn dá ni mo sọ pé alákọ̀ọ́kọ́ ẹ̀ràn tó bá ṣe bóyá o jẹ̀bi o kí lẹ́ ń sọ yìí wàṣí ìwà padà gba islamu gbogbo apáta sì la mọ̀ wípé alìsílámù yẹjú bùmọ̀ kọ́mìlà gbogbo ohun tó bá rí kó o ti ṣe pátá nínú ẹsẹ̀ tó bá ti gbà sílámù báyìí ó máa pa gbogbo ohun tó ti ṣe yẹn rẹ ni tó ti bẹ́ẹ̀ ànábì sọ fún wàṣíù wípé lóòótọ́ ló ti gbà sílámù o ṣùgbọ́n inú mi ò bá mọ̀ dùn tá a bá ti jọ jókòó báyìí mọ̀jẹ̀ mọ̀ rojú rẹ mọ̀ mọ̀ kọjú sí mi ànábì sì ní ti pé òun ló pa hamza lẹ́yìn tó ti gbà sílámù ọlọ́kàn kẹ̀sí lànábì wa o tó ti bẹ́ ànábì orí kíní ẹgbẹ́ kó lọ́kàn ká tó sọ pé èèyàn bokú èèyàn jẹ́ ó kọ mọ́lámù tẹ́ni yìí ń bàjẹ́ ó lè affect family wọn àwọn ọmọ wọn àwọn ìyàwó wọn nígbà tó bá pè yàn boko haram tán ní bàbá yín boko haram ẹ nílé kọjá ń bí ó mọ túmọ̀ ẹ ibo ló ti bẹ̀rẹ̀ ni wípé mọ́lámù fídíò kékeré kan báyìí ni gbogbo fídíò sí ẹwà náà wọ́n ń sọ̀rọ̀ nípa sahih al-bukhari mo fẹ́ kẹ́yìn ọmọ ibi tó ti bẹ̀rẹ̀ kẹ́mọ́ o tẹ́lẹ̀ kó tó sọ di wàhálà mọ́ra rẹ̀ lọ́rùn o kó tó sọ di wàhálà mọ́ra rẹ̀ lọ́rùn o ó yẹ kí n pray fídíò yẹn ni
fídíò yẹn wọ́n sọ̀rọ̀ nípa sahihu al-bukhari mọ́lámù sọ̀rọ̀ nípa sahihu al-bukhari wọ́n dẹ̀ sọ wípé àfàtẹ́ bá rí tí bá ń tako sahihu al-bukhari o kèé sáfa ẹ̀sìn wọn ò dákọ̀ bàbá wọn èèmọ̀ tí mọ́ ṣe mí ni wípé you people are telling us that bàbá yín yóò bú al-imamu al-bukhari wáyì tó ṣe pé níjọ́ tí wọ́n sọ pé ní tó bá bú al-imamu al-bukhari o kèé sáfa gidi kí ló dé tẹ́ fi gbé parí ṣèbí gbà ẹni yẹ́ sàlúná ká jáde tó ńláńlá sí mọ́lá yusuf adépọ́jù tó ní ẹ wọ́n bú bàbá wọn wọ́n ṣe kinní kan wẹ̀ ara sùn ò dákọ̀ wọn náà wọn ò dákọ̀ wọn rárá àti rárá wọn ò dákọ̀ wọn ṣèbẹ́ ń sọ pé bàbá tí yín ò bú wọn wáyì tó ṣe pé yín gbà á mo sì ń bọ̀ fi bi fún di tẹ̀sí ẹ̀ bọ̀ ẹ jẹ́ kí n dá yín padà sẹ́yìn kẹ́ torí ẹ lómi ọkàn mọ́ rojọ́ pé kí ló tó ṣe bá ń fún kí ní kankan kí náà ṣe fún kí náà ṣe fún táwọn náà ò fẹ́ ṣe fún yẹn mọ́ ṣe wà ẹ́ dédé lọ́mọ ṣé kó àrẹ́sì àfa yẹn ni ṣé kó àrẹ́sì àfa yẹn fẹ́ dákọ̀ àfa yẹn mọ́ láyé mi ṣé kó àrẹ́sì àfa yẹn ni ṣé eléwọ̀n ẹranko náà ti parí ẹ̀ ni òun ò rántí sùúrù tó ń fún málámù nígbà tí àrẹ́sì yẹn ni kò rántí gbà ẹ́ pàtẹ́ ń ṣe báyìí sẹ́rí lèmi fi sọ pé èmi ò rábùrú mi kẹ́ ẹ ṣe wáàsì bọ́t jẹ́ pé n tó fẹ́ ṣe wáàsì lé lórí kó jẹ́ pé ìwọ náà ń tẹ̀lé ẹ tẹ̀lé nǹkan tẹ́ ń sọ náà bàbá yín àrẹ́sì títí tí wọ́n àrẹ́sì àbúrò wọn kódò tún sun sẹ́ẹ̀lì mọ́júmọ́ sọ̀rọ̀ pé àmọ̀tán ni bàbá yín ti competition against èèyàn wọ́n kọ tí mọ́mù kútúbí wọ́n competition against èèyàn lábùjá sọ̀rọ̀ pé àmọ̀ ni ẹni ọmọ pariwo ẹ máa fẹ́ nígbà ìjà ń tọ́ọ̀kì ṣe gbogbo ẹ̀ wọ́n wá bọ́ ta wá ni ẹ ó bu àfa wa ó ṣe kinní kan ó padà lọ gbọ́dọ̀ kan wá ń gbà yẹn tí málámù wọ́n dákọ̀ mùdírù sọ́dákọ̀ mùdírù àmọ́ dákọ̀ bàbá gangan sọ́dákọ̀ wọ́n bẹ̀ àwọn kan àìkàwé yín gan ó dá ìlàmù olùkọ́ sọ pé pẹ̀lú kinní defamation of character ni lọ sọ ní kóòtù tí bàbá wọn ni ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn o lẹ́yìn ìgbà yẹn ó lọ gbé fídíò àwọn kristẹni kan táwọn kristẹni ti ẹ̀díìtì wa láti fi ba málámù ló kọjẹ́ nígbà wọn ò mọ kéwú wọn ò ṣe kinní kan nǹkan ó gbé gbogbo ẹ̀ wá mo dìbọn kẹ́gbà ẹ̀ lẹ́yìn ìyẹn ó ní ẹni tọ̀hún lòún jáde ló ń parọ́ mọ́ adépọ́jù family lórí nǹkan tí ò ní túmọ̀ tẹ́pẹ́rọ́ ní ń pa yẹ́sà lúná ká pè é sórí programu rẹ̀ ó ń bí ìfẹ́dàkọ̀ yẹn náà ni ìyẹn lọ́dọ̀ tèmi òun tiẹ̀ bó ṣe wà yẹn ò mọ̀ nígbà kan sọ wípé ṣé mọ ṣó máa jí lo mọ́tò ìwọ lè mọ̀mọ́ magi tí ń já jí lo mọ́tò ajú lo mọ́tò ó kàn parẹ́ máa yé láàánú wọ́n sì mọ́ fi magi ni àwọn magi mi ti jáde nítorí mọ́ dàbí dáìsì báyìí àwọn náà ń fi sínú ọ̀bẹ ní ìsìn ajú lo mọ́tò ti lọ fẹ̀dá nǹkan ní ìsìn wọ́n fi ń fọ tọ́ílẹ́ẹ̀tì ni mo rò bóyá wọ́n ní ká mọ́ jẹ́ sínú mọ́ ẹni yẹn ti òun dàbí ajú lo mọ́tò ni wọ́n ti lo mọ́tò rẹ̀ mọ́ social media òun ti lọ gbọ́dọ̀ tí wọ́n dákọ̀ rẹ̀ òun jáde nígbà yẹn ń parọ́ adépọ́jù family kíní kankan wọ́n ṣe gbá fóun wọ́n ṣàwó fóun yẹ́sà lúnáka yìí lọ́kàn ara rẹ̀ ó mọ̀ náà kò ṣe investigation kankan báyìí lórí wípé ṣé ń tẹ́ni yìí sọ sóòótọ́ ni àbó òótọ́ kọ́ in tó kọ́kọ́ post gbára òun ni wípé ẹ̀yin èèyàn o ẹ jẹ́ ká gba ẹni yìí o lọ́wọ́ àwọn boko haram alufitina adépọ́jù family ẹ jọ kò pé wọn àwọn yẹn kó mọ pé kí ló ṣẹlẹ̀ o ó ti sáré ń pẹ níyì ní boko haram ó ní family wọn ó ní boko haram family wọn ẹ̀dẹ̀mọ tí jẹ́ boko haram ẹ̀ mọ̀ túmọ̀ rẹ̀ náà lẹ́yìn yẹn wá bẹ̀rẹ̀ fídíò ẹni yóò ṣẹ́ o ẹni yìí ò sínú kéèsì ẹni tí ń pariwo gan o family lẹni yìí jẹ́ sí ẹni tó wà nínú kéèsì gangan o ṣùgbọ́n ẹni yìí ló ń attack ibi tó ti wá bẹ̀rẹ̀ nìyẹn wájú mọ́ mú àwọn nǹkan kéékèèké nínú àwọn nǹkan tó sọ wá nígbà yìí máa wá bìwọ́ náà pé ìjọ ò lè gbà á ẹni lè gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí náà ṣùgbọ́n lójú tí ó yẹ kẹ́ni yìí ó yẹ kó lè ṣe sùúrù ni ó yẹ kó lè ṣe gbá ni ó yẹ kó lè ṣàwó ni ó we are ass ẹ̀yin gangan fúnra lára yín táwọn nǹkan yìí bá ṣẹlẹ̀ ṣe ẹ̀ lè gbà á láwọn nǹkan tí yẹ́sà lúnáka àbí kí ló kọ rẹ̀ ti jẹ́ tó ń fẹnu rẹ̀ tó fi ń sọ nínú ọ̀rọ̀ yẹ́sà lúnáka ti sáré fún yín nìkan bẹ̀ kẹ́tọ́ láwọn fídíò yẹn òun ni wípé wọ́n lò mọ̀ yẹn gbé dáadáa ẹ mọ̀ gbọ́ o tó bá bí ọ̀dà ìwọ́ múlẹ̀ tó sì kan wá bá mi èmi ò sá o èmi ò sínú ẹtí mọ́ sá o ó ń fọ́nbù pẹ̀lú nǹkan tó ń ṣe ṣé lẹ́ẹ̀rí ni
koro re to debi to de loni e le ri nigba to nse ni e ri na e se ona ba si ni ba ja se le ri ni e ri na wa ten si bai o wa so nkan kan be wi pe emi ko ninu en ti mo saka o mi mo se nse video lowo lowo ilorin ni mo wa o e wa ba mi nbe yes anuka won tin wa lati march si february ko to di powo to te ni july 5 ti mi ba si mistake on saki le to lohun le sa ni mo takulu na mo lata falu le to so fun wa pe ohun o le sa o mo be ke ri gbogbo awon oro to so yen die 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 enu e ni o po o ke ri pe si won na le gbaru e e ma ri ti ja pon le kan na se iwo na so le gbaru e te nse bai usta alimam ablakim kutubi gan kina so afiwe lasan na se o ko ti pe ose meji te ti competition against won ni zone 2 eyin na de le gbe kakira dupe o kini gangan kan o ti e tun lo paro pon ti arrest en ti won invite kina ti so avasa ri chitu wo yin gang up le lori se won so ton ti yesa luna ka so yi ni pa te nse wa si iranu lojo ti ko wu lona why seyin nikan ni baba alaja o ba sheik mo le afa kini o ba lo ko je o pada lo bebe nbe ni lo wo pe pe nbe bi adie to ju pa o ba malamu fa wala won lo dogba alaja won se ni mo dobale olohun o dobale ni o se distraction distraction wo ina le ri to fe table fe le mo ko lenu leyin yen o tun tin se bi tun se pada na o omo ranran kan wa ranran ma pe omo to na lo nparo mo sheik muhammadin yunus o pada bebe eyi tan pe ni kini kan kaye so no pada bebe ni eyin na le mo bebe on sunna to be wa beyin lori pon di femu yin e gba pe sunna nabi ko lo ko iwa yin lo wu ni time yen le fi ri te so pe lo nbe dende lomo yen iwa yin lo yawu emi mo dada te ba le ni ti tele fi gbe mi e ti gbe mi ti pe now so pe mi oni di femu yin mo ti nso fun imu fin lespo inte le se ni pe ke ra won ti o lu mi taba won ti o kan pa le mo mi lojiji bo pe e fe tend anything mi oni na emi de so emi so fun yin pe gbogbo te dale te dale te dale lori malamu yi nisin bayi e fi je fe awon eyan ka awon eyan tun mo nife malamu yi si ni enikan ni ah isa nkan ti wa popular ba yo kini gangan nkan mo ni ko popular malamu na so ebo kan lori program won pe iya ton be laarin ton pe yen wa notorious ati o popular tori pe nsin bayi en ton popular lori aburu lola lola yi lola tu ise ta ti mo bi jo ti o ku bi to wo yi o ni case ni lorin lola se wo be lo ba ru e ise di ke wa wo pe bo la se ba be ni yi bo la se se gba bo la se sa o in te nse na ni ke ah eh America se so ewon America se ile sa lo wa bai America se so ewon ile sa lo wa bai bai e jo eyin eyan yi se e ran ti pa America se sa ku tu bi nigba te nbe lo nko wa le won America se se won sugbe ran ti pa America se lohun won ba mi ti de e ja wa won video e saluna ka e ki won na mo wo won ba yin salaye e pe si won na le gbaru e wo video wa ma show ni sin bayi won ba nka lo seru eleyi ni a fe pe ni scholar afofun gbe mu yi opo nu aye rada yi iru eleyi la fe pe ni scholar ah wallahi aye se bere pelu re ni o abi mo gbo ti ri eleyi ni mo pe eyeye ni e wallahi ni mo pe eyeye lo pe ai mo kan re yen a wa fi han aye dada aye se bere pelu re ni ta fa wa to to gbe wo yi ah o kan ya la yabu yusufu wa ni wa de poju wa ka di po abi kilo je abi ro poju si ni yusufu ro poju o kan ya la yabu mo gbo wa lo mo e gbe lo kotu mo bo wa mo ma mo lo mo e gbe lo kotu mo bo wa wallahi o te wa ba we ye de jo nkura yin kiri wallahi e te emi ni mo so be e ya la buku wona wona yi subhanallah o gogo o pela wa to so e o gogo o o gogo gidi gbogbo gidi o ba mo o ti mo o ti gbo gan le latemi lo ti gbo pe lawon oro wire to ja ile mi eyan wallahi o gbo o si ka buku e
o ti bere ni e gba won to ba mo lo ko wa e ba mi be wa lo ko won wa number 1 ni number 2 o ni wi pe e wo bi se nso o alai mo kan Yusuf Adepoju yo so ni ngba ta wa n court loni won fun wa ni iwe kan ni be na tin so awon ese yesa lunaka leyi tin jejo lo loni o mo show the Kadri ni nsin bayi age re je 37 years old 30 ki mo pe 37 years old ikan ni ah gba won oro ti mo so na fi na fi gbe mi na mu so ro gbe mi didirin ni emi mo ni lawyer ti mo so gbo temi mo se fun mi ti ma tun pe jo se n ti soro ju oro gbe emi o like e won mi tun ya meta ti mo fe se kerin se wa lo mo se ni lesa ni o se mo kankan aye mo dun je ju ya lo eleyo mo kankan la ilaha illallah rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar e wa mo wo omo yi o ogbeni tan pe ni yesaluna kai age re 37 years old 30 ki mo pe 37 years anything pe malamu ni alai mo kan ni kini kan ni ko mo kan tin se kini kan afa o soro sa afa wa asimbo o video 2 o soro sa afa wa o se kini kan lokan olopa re wa afa to lo bui e ri pe te ba gbo ko so wi pe esin olohun oba to darui e gbo dada ko so pe kini esin olohun oba to ndarui o la afa wa to bui oro esin na won so afa lohun ja fun Olorun mo fi bura si emi o ni any issue against yesaluna ka o oro esin yi na ni tori bi pe se ri fi fe ja mara Yusuf Adepoju bo esin lo fe ja bo teyin o ba mo esin ni e ton se dawa awon yen ma gba islam awon yen mo latare ni yi o wa paro meni yen awon yen pe oh bi awon tin so pe saidi si to mo nkan tin je bo abi won lere pe ngba te so pe ko mo nkan tin je bo awon to ti wa fi kini yen le se kan pada be ni e so pe ke se won ni so pe awon yen se ko pada be ni nigba to ba ja won bo yen ni pe awon ti won mo esin true won ni sin bayi o iranu le ni yen se sugbe mo e won gbagbo ni baba wa o tu baba wa afa to lo mu afa wa ina ni won wa pe so lokan ni 37 wo odun wo ni maraju sare poju ti bere dawa o in ba fun yan lowo sugbon iro ni e mo je fun yin lowo bigba teyan bigba ke se pe won ni o si o wallahi o wa le bi yepe ke se won ni o si ile mo fe fun in lo lo o sugbe lo mo fe fun emi e ti se gberaga tori mo e se koja agbara mi e je ki mo to mi accident after osu bi merin mo to tun se tori emi e se koja agbara mi na ni sugbe lo mo fe fun yin sugbon tori pe ru ojo oni nisin bi ko jo bi wa teyan sofo tori ke se nkan dun ni pe sabuna kan lo be sugbon tolorun ba ni bi ti o ti keko ni yen o se tin ko ola wa lisuna nisin oni muslimi ni won o tin keko de die e wa mo gbon o in temi fe oni 37 years ni yesa lunaka eyin eyan time wo ni mala Yusuf Adepoju bere lecture mo fe ja jo get nkan kan right time wo ni mala Yusuf Adepoju ni won bere kini o ni won bere lecture kawon yo kan type ni mo mo o mo fe kawon yo type mo fe ka jo sare se mathematics kokan e ti so pe o go o se kini kan o alaimo kan ti soro si sakasaka bayen se deri o n soro si won yi elomi so pe eyin na sa mo soro baba won e mo soro mudiru e mo soro kini kan kila wa n so nipa won ani ti lojun so wi pe kilo hun so ke soro esin oro pon bu baba wa awa n soro wi pe baba yin besin olorun ba je to kan wa niyan eni yo de dako baba yin gan nibi ton tin soro sahihu el imam al bukhari rahimahullahu taala awon kan so pe 26 years mo gbo iwo yo 26 years yen yo kuro nu 37 to ba mathematics dada kilo ma ku e tin pe ni lai mo kan mo fe ko get nkan kan o eyi ti mo pariwo ele ele e yo godo mo pass ifa to aja popo le o pe mo arepoju Yusuf Adepoju ba be ni mo je asi wa wo baba na o ke
ti baba re wa lele to bo me lo ko je tin paro se baba gidi nu kina si ni eji baba na in o si e kan wa e ba mi yo kuro ki lo ma ku o ma ku 1111 a je wi pe yes aluna ka wa ni 11 years le ti si wo patala san ka kiri nigba ten tin pe la lai mo kan yi to ni ko wu lo fe sin teni yen ti bere kini o to ti bere dawa serio temi ti mo wi pe e serious ise ma mo tun so te ba nbo wa pe a piyan se sin erun gba islam lo wa debi ta ja o gba emi gbo sin lenu ale ti wa npiyan se sin wa ite to gbogun to hun iyen ni problem temi ni pelu yin o wa ni kini o 11 years nigba teni ti bere dawa to tin sare ka kiri to tin se gbogbo e to ti be ni yo ni wa la o wo bata ko ni court lo ni ajolojo wodura awon ton mo tele malam awon na nsa fa awon eyan se baba yin le se ro e ton ba se be le o lanu ni o so pe won le se ro e laye awon won nsa fa awon eyan won nsa fa awon eyan won nsa fa awon eyan wo bi won to se ni wa kini o irele to eni on paru alaimo kan ni discuss in ten yi boso to ba ta question a o so ikan to very discuss laye video ta won christian tan ti manipulate awon ko rede kini kan ohun lo lo ngbe wa lati fi tako eni yi eyin eyan e gbo gbogbo yen number 1 yen o e wo number 2 yi wo na o ti mo fe so ati esi ti mo fe fo ohun na lori oro ogbeni yusufu adepoju akadipu yen o se mi but any to ba ti ri afa wa fin to ba ti ri afa wa fin a ko si bo do won se le to a o so kale ti mo dirul markez adam allah hayatahu ti won ba so oro kan oro na le to bi oni la kai to mo eni ta so yi to mo mudiru dada yo farabale yo ko gbogbe ah ọ̀rọ̀ tí mo dúró sọ yìí jẹ́ kí n lọ ṣèwádìí gẹ́gẹ́ bí onílàákàyè because èyí tí ó ṣẹlẹ̀ yìí wàláì mi ò ní tèkè yìí sí pẹ̀lú ọkùnrin adé pọ̀jù àbí kí ló jẹ́ mi ò ní tèkè yìí sí pẹ̀lú ẹ̀ ẹ dábọ̀ máa kíkì like ẹ sì máa ṣe program ẹ máa kíkì like ẹ máa yẹn kọ́ flag program now ọ̀rọ̀ yìí bí o lè sọ tán lẹ́nì máa tún continue rẹ̀ la mi ò sì kọ́ni tó lè dà mi ò kọ́ni tó lè dà o bí mo ṣe wà yìí èmi ẹni tí máa ń ṣíwájú ogun ni mi ò èmi ò ń sọ fún yẹn pé lọ jagun wá ara mi èyí sì sọ yìí pé káṣọ wá kí n bẹ kó dání kó máa gbèjà mi èmi fúnra mi ní bọ̀ sọ́lẹ̀ lájọ máa jà mi ò kọ nǹkan tó lè dà ájò nínú tán bí owó ni gbogbo tó wá wò kó jẹ mo lè má lọ́wọ́ tó yín mo lè má lẹ́nu tó yín àmọ́ tèmi náà ní ìfipá ọjà gbogbo kan so má fojú di mí atakéré ìyọdún. Now taba wo fídíò yìí èmi tẹ́mi fẹ́ kẹ́ẹ̀tì ni pé ẹ kọ́kọ́ ohun tó ti ń bọ̀ ó sọ àwọn pọ́ìntì kan báyìí tí mo fẹ́ sọ aláwọ̀kọ́ ni wípé yẹ́sà lúnàkà gangan fúnra lára rẹ̀ ó ń sọ wípé òun fẹ́ bá malam yusufu na tán bí owó wáyé tí wọ́n bá sọ pé kó mọ̀ nà mọ́ kò kẹ́ẹ̀nà òun gangan sọ pé òun fẹ́ ṣe kí ni òun fẹ́ bá wọn na tán bí owó jẹ́ kájọ ọmọ náà lọ káwọ dẹ́ mọ wòran ó lọ fẹ́ ṣe kíni òun gangan sọ yẹ́sà lúnàkà tóun gangan bá ní nǹkan tó lè fi bí malam wo òun gangan máa ṣe bẹ́ẹ̀ wàláhì torí àfahàn ó sọ náà ó lọ fẹ́ ṣe òun fẹ́ bá wọn náà tán bí owó yẹn ni pé ó mì ní wọn gan ó ní kò sí bó tọ̀hún sí lè tó àmà jábọ́lẹ̀ nínú yẹ́sà lúnàkà tó sọ ni wípé gbàtà ti bẹ̀rẹ̀ pẹ̀lú yusufu báyìí bó ti sọ náà nù adépọ̀jù àbíkí náà pé òun tápẹ́ àwọn fọ́lọ́wọ́sì ẹ̀ bá jẹ́ 100 tẹ́lẹ̀ pẹ̀lú tá a ti sọ yìí wọ́n ti já sí 60 òun wákẹ́ ni ó ṣubú ni wáyé tí wọ́n wá ń bẹ ní ẹ pé kán mọ́ ràn lẹ́wọ̀n kò yé mi ó dẹ̀ sọ ó ní in tó wá dùn mí inú ọ̀rọ̀ tó sọ èmi láì kí ẹ̀ mọ fọ́ǹbù in tó bá sọ pé ó fẹ́ ṣe ni kò ṣe ó lóun ò kí ń rán yẹn lọ sójú ogun èmi rò pé bóyá lọ́ọ̀yà kan kò ní wá ba rojọ́ lónìí ni
wo le ko se lawyer ara re na ni ro ni bayi o so pe o ni di kenikan kan bo duro wa ni kini mo pa to mo wa nkan to lord abi kini mo pe won as your lord kini kan pieces e te bi sa gbon be lo ni eyo kan run as your lord pieces as your court pieces kini kan kan e te bi gbon be nu wo le ko lo rojo nbe eyan so nu video te nwo yi pe ohun ready ati ta tan pe leni yi oni ohun o de kon to ma dale why ti wo wa so wi pe won lo remind e won ti fun le won o o de n so wi pe ah nti malam yen se o da kini ko o da o mo si bo si bi awon te pe fura si rara pe awon to ti yesa lunaka wo je n fun eni kini kan to get nsin lati oro yin nsin bayi to ti wa nta wi pe won ti remind yesa lunaka o ti pe die o den ku e baba mo gbo mi den ku e baba mo fe be mu wa je sare so minute ti 30 post pe won ti remind yin sa lunaka sayin ro ke boya mo kan tan se ni an so fun yin sugbe ni gbo mo nbo o so pun le be ni yi na tan bi owo to so pe mo le mo lowo to yin o mo le mo moyan to yin sugbo nkan tin ba ni ma fi ba yin ja eje ko ba won fi ja na o lata kere lo to sugbo iyo dun o ti mo pata yen o wa ni e mo click like e mo love e mo share eje mi no sinje e mo click like e mo share e mo love e ta mo kiss phone yin mo gbo ati post pon ti remind e ni nsin bayi 3 hours ago mo fe keyin o mo wi pe se ni tan pe lesin ke kan se ko kan mo fumble social media wa la oro esin ori ba yen 3 hours ago je ki wa so den ku baba fun e mo gbo mi mo fe kaye post ti den ku baba ti ko leyin gba yen mo ti kokko ri kan 1 mo gbo o 2 3 4 5 6 7 8 9 o ti post bi ki n so pe 8 tori last one ti mo ri je 3 hours ago o ti post o ti se nkan bi 8 ko ri anything bayi ko lori oro yesa lunaka e won ti dale fun o ti da wa nbe de ko ba ma sun lete lale yi o yesa lunaka ma sun ile sa prison wallahi ewon ojole even kan fun ni vip nbe ko jole na ewon ojole program kan ni badan ewon ojole gangan na ma pe won ma gba won to ti lo ewon ri wa so mo pe nsin teyin fe fali mo kutu bi ni yen po lu ewon ka je wa so pe den ko ba so pe wa ra gari atepa lowo fun e lo mo ra fore yin tin be bi to wa nsin bayi na o ti post bi mejo ko ti ko anything igba to ese bere tan lo arrest e e bo se fun buto o tun paro ti pe commissioner of police lo sogbo atawon dss ti wa wa ko ba iro ni o iri dende lo mo so pe ohun ba ipo soro won so pe ko sun seli iro ni o e won se fun buto ngba yen e wa du mo se fun buto won o se anything lo ro yesa lunaka mo lati jo yesa lunaka we love you bro you don't know that awon la wa ni fere awon yin o ni fere toja ba ti tuna so fun eyin o ma wa ku kini o pate pate o ti ku won nikan be nsin ko wa ti beyan se laanu eyan to eyin ba yan sun jo kan be won le ni boya ki wo gbo hotel si bo mi o le ti o ba fe ba yan sun jo kan be iwo no daran be o kan le sare wa bi lawyer kan ko fun gba ti abi olopa kan ko sasin kankan iwo no lo o lo sun benu mo ro koye e wo awon oro to nson bi bayi o ni ohun fe be ni yi na tan bi owo ohun o de ko nkan to ma da why teyin wa nkan ra pe ko mo di nkan kan oro yi simple na e fe ja fun yan o ni ke mo ja fun alara so para oro hun eyin lo ku aisun o ku aiwo e lo ko se kini o e lo ku aisun e lo ku aiwo why teyin se bayi ninu eniye o so nkan ti ti so anything to so pa ma lamu gan mo si to wa gbawo awon oro jackmeli na wa mo poye ko na o ye ko jackmeli ko si eye mi agba to le sa na ka ti bere yin ri ko mo pe yan boko ara mu mo ko mo se pe bi se mo se pe mo mi ti ri lati jo iki lo de o soro mo ni eyin tan ko po gan teyin na ba ni opportunity yen mo mo pe ti arrest iru emi yi te ba lo po se ti e be se e fe gbo sa su kutu bi na o lo fun yin se lasan ni o lo kan fun yin se ni e gboro to so bo yin na ti gbo o o n bragado wipe se ajo na tan bi owo ni in to ba gba ohun la fun kini kankan atakere looto sugbon iyo dun mo o ore mi iyo ti ja o e ja wo video number 3 yen alawon kan si wo na le gba e ja wo le
Olorun o ja mo iru eyan wo lokun orin Yusufu Akadipu yi tele but Olorun Olorun pada fi han wa ni yekeyeke in ti won contribute sinu Islam negatively wallahi aburu ni won se dara Olorun mo ile ti won ti tu ti won ti ba ti won je Besi ni aburu to ju aburu lo o nbe lowo yin to si ja si bi awon wa ti nbe lowo yin awon wa ti a si pe ti yan ba tolorun ba sikasa fi wa yen to siso loju ro e fun yan o to ki won pa ki won kun won o to n kun wele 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 awon laburu eda awon agbe ni pa awon gbe nipa awon odaju ninu odaju ba na gbe le mo ko na gbo nkan to so nbi mo mo wi pa awon nkan to nso yi to ba je pe wo ni o le gba mo gbo o oni mala Yusuf Adepoju mala Yusuf Adepoju o sinu case yen o ohun ni oni scorsi abi kina mo pe to fe settle pelu won ni o lo fi ki oro won bo o oto ni case tan fa ko to mu ti won mo o won kan je family enti won ba eni tohun eni ana tan ba lejo ni o ohun lo fi moro won mo tori po ro pa won na se baba won ni o o wa ni mo gbo emi fo lohun ba be pe so le gba won oro yi se eyin te arrest te invite a ustaz en le afa side shi tu e wa pe won ni ustaz gan e tan pe ni ustaz jamiu kini kan so mo ki o ta afa side shi tu won ni so mo ki o to won ni ustaz sai shi tu ko lo gan mona eyin te invite won se won so to bai ke to invite won eyin te invite ustaz Abdulkim Kutubi e ti se baba yin se ustaz Abdulkim Kutubi so to bai ke to lo invite won ite le gba ani mo mo preach in te ba le gba mo limo takuluna ma la tafalun ma balukum on so bi wi pe mala Yusuf Adepoju yi o to ba je wi pe o lai mo yele ni won ti daru eni to se pe won se dawa fa awon eyan kan wa n gbo wi pe mo daleru ni se won na le gbo wa si le ron ton lo fi mo wi pe esin lo attack ke sa won mala Yusuf Adepoju lodo temi mo le fe lo wodu yi ko da bi ebu sugbon won o je nkan kan lodo temi tesin olorun oba ti n be lara won o ni na ngba ti a n repon lepo elepo wa da epo sara moto mi mo so pe n to se yi o le kan charge si court mo ba sawada ni obi ni mo nitori pe court la tin bo yi won le charge won si court re pe eyi ti o wa n court o ton case ton ton ti o je o wa ni a no problem se be yan ta wa cardip ni mo se ma cardip ni mo ma wu won dada lori phone elepo ni o ke so lororo iru eniyan ni isin bayi to wa gbo ko so pe niyan o n ba leje o ti ba da waje lare niyan Sheikh Lukman Idris Dr. Lukman Idris hafizahullah waraa woni ta afa ba se zina inu cha ton mo dun ke se pe nu re dun lori ko se zina ko but o ti ba kini o da wa to n se je tani o gbo wa si lenu e mo tani o gbo wa si lenu e mo tani o gbo mo ka gbogbo nkan ti esa nu ka so e ka ku bo wa je ni uni seyin le ti ja mi nbe lati joy iya kankan so pe eh saidi omo mi o so pe ma ti girlfriend die o lawon fe wa en gbe kaakiri se girlfriend ge se yawo ni se wo pe girlfriend yawo eyan ni emi o lo bi bena sugbe mi nso mu si le dun waju olorun ba wi pe girlfriend even ka fa yin o so be wallahi afa yin se ton ni girlfriend kini kankankan mo le so pa tu dun waju olorun ba so pe leyi ko ja pe won ti fun yan lowo ni o n gbe sadi mo pe wallahi lori pe mo gbowo owo yin o le yo mi lowo wallahi lodo kini o lodo Allah subhanahu wa ta'ala o wa n so nu oro yi wi pe to ba je pe olorun ba le si kashafi iwo le mo mo yen kashafi ni pe to olorun ba le si gaga lori awon nkan ti mala Yusuf Adepoju ti won ti se ni atawon family won wa mo wi pe en to ye keyin o mu ko si mo kun won wele wele wallahi o le gbaru e leyin omo ran te n soro yen o le gbaru e se ke mi soro e fe ko fi mi lewo ki n dako baba yin ki wa dako won mo se n je gangan dele ki wa ni odaran ni won te ba
te ba mo tan se te ba sa e sare geni o di zone 12 se di pe ya meta kin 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 wa di mi sa mi no mo ka opon yin alaye ka opon yin ni o o se re o je bi abi o je bi oni rara sugbon be mi tin be nisin seyin le gba on so wi pe ah tan ba si n te ni yen se won ma kun eni yen we o mo tun me eni yen ni pe eleyi ko ni podan la so a je pe nte ni yen se bi aya kila o ni o tun wa so pe agbe ni pa ni won se le gba ru e bi mo se wa yi professor soyoyo la san ti won pe baba yin mo hate kan mo pe won be wa te pe le ni soyoyo on le dudun gba kan owo si ti de baba si pupa wa to so pe soyoyo ni pon gbora ni so le so waju olorun ba agbona to so pe baba yin mo gbe lo se lo si misro wallahi mo mo tako pe laye laye mi o le so ru e tori se mo le dun waju olorun ba lori e emi o le ba won so ru e olorun mo ye kin ri kin wa ladi okan be o so pe ni yi o lagbe ni pa ni tawon yen ba mo to se ma kun wele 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 o de so pe won o so nto le di ohun o kan to le di e je ko lo ro tenena why ten pariwo emi na gba ti won kokoso pe kan lo remind e won o ti dajo re o kakan lo remind e na si ile sha prison ile sha prison correctional center na so pe npe ibi tan ti mo to ri omo ti o ba pe se ni je be eru ba mi wallahi tete get ran pe ah odigbere o mo gba ko ti digbere asin so pe yes alunaka ya umatadhakkar yes alunaka ya umatadhakkar inna yawma idhin anin na'im ele ti wa ko ni yes alunaka ya umatadhakkar losogbo yes alunaka ya umatadhakkar losogbo inna yawma idhin animalami sapa yan ni won ni abi won sapa yan won ti bi o ohun wo bo o ti dele sa prison eleyi en soro pe yan fi yan rerin o so pe ohun ready pe to wa emi o wo olorun ni ba tin je e won gbe mi lo bi kankan emi o ready wa la o emi o ready o alomode o de bi eru leru o ba o to ni pe yan ja afa leko abi o ja afa lagdugbo obi kan so wa do sogbo ni ko de kotun bi kankan ko debi kankan lagbaye e mo ja soro sogbo ko debi kankan ah mo la baba leyin mo la tan gbe mi leyin wa orejo la nso even ko pada kuro nbe ko je pe lola lo ku nbe o ti wa nu tan wi pe baba yin sun prison yo ale mi reti ke jade wa loni ke ni awon ni rina sa sun prison ah leyin te so pe ibru te mi ya pe lewon ni se kadam baba wo o si we won o ti gbagbe ni se ni sin be o tun ti wa dun pada pe awon ni rina mo we won kilogun won debe la ma wo eh seriously e ja jo video 4 ti won na ba le gbaru e ka jo mo babo en to bi mi ninu oro yen mi ba ti e ma pada play re ama en to bi mi ninu oro yen olohun yo ah olohun yo yusuf adekoju o wallahi olohun yo to ba ya si ko lo se wire kan ni abu lo o lo gbe letter kan wa mo fi alquran bura yo gbagbe pe ohun ti je yan ri laye e emi mo so be foju di mi wallahi atakiri loju lo to sugbon lo fi leti ro ti nkan ba ni se oju re emi o se no saka kiri o to ba mo igbo fe ran olopa ba mi recently bye ilorin ni mo wa mo bo wa recently ilorin ni mo wa ko si emi o hide ara mi emi o nsa omo were tan saka kiri ti won le rin gboro so ilorin mo wa to ba fe aba mi ma bo wa ba mi la ko labo wa ba mi la ko ko to di wi pe a ma wo video 5 yen e won ti sa do ka so nbi o o ni Olorun lo yi omo Alan Yusuf Adepoju ti won lo mu leta were kan wa e mo gbo o iwo to n bija re ti oye mi ni wipe se boya ko gba won oro yi to ba gbo wa mo pe fura lara ni so pe o pe ogun ni o si ti rogun Alan Yusuf sallallahu alaihi wasallam so pe la tatamannu liqa al adu
eyin ran kan wi pe eyin ota o ye ma bo o mo pota re le ni yo to wa ni o ya ma bo wa ba mi to ba bi oda olohun wa le yin mi ah ah olohun mo se awon ni to so pe o ye lo ba awon elegun ke lo ba won ja ki mo fe lo ba won ja si mo se ti won mo o di yo to ba to mi na te ba mo ke be se dawa e lo ba awon elegun ke lo ba won ja fun kini ton ba to wa ehn won de so pe ton ba to wa gbogbo aye na ni ko face won ta won kan ba tin face won awon kan de awon ba se nkan mi won ah ajo ton ti wa nja losogbo kile eyin ali sunna wali kini kan kile awon tin soro nbe awon ese muslimi gbogbo la gbodo ku ole wa ka gba be lo ni la kai oni to ba ye kan ba olodun yo won kan kan ba lo gbe letter were kan wa ni won gba pe pa won ti je yan ri inu awon kan temi reti nu ka se koko wo pe san fe gba gogo ti je yan ri to ran ti gbe letter were to ni kan ma gbe won ti gbe wa o eni niyan elekeji oni o soro kan ibi to tin fambure o olohun isaaki mo folo babura yesaluna o yesaluna ka o nsa ka ko to di pon rimu o sare bi ko yo so yo simu sira won eleyo se mo kankan o sa na o sa o wa ni ataki ni kan lohun ton ba fi won ri pe won ni ri na mo bo se wa se wa nkan tutu ta fi dele malamu won ri na dele na atabu ku keke tin son na won ti fi letiro ni sin bayi won si tun ri na hein eyan fumbu to to bayi tin so fun direct ton ba bi yin de lo gbe ejo kan wa se won na le gboru e kinu mo fe bi eni iwo gan o mo nitori ti ru malan sare poju be mi se mo won o as I know him o ti ro ba so pa an fe bo se joba ni isin pelu bo se gentle to mo ko so pe yan gentle ko so pe yan gentle ke yan o calm iwo gan mo gbogbo yin gan na le mo na even ni bi lecture won en ri won sa tan mo se lecture tan kan mo wo han han en ri na kan to so pa an fe ba fa nkan tan ba fa yen o ye ko mo ko ti provoke ni yi ni o de tun so wi pe o sure fun lati be ni yi fa wahala why tell you wan se bai oni kan mo bona gbogbo ta pe eje kan mo bo wa won be mi na be won ti wa de bai eyin ni ko e kan se be ewo gangan le fe se kan wa da ke ni ko mo pe oni boko ara ko gbe won lagbe ni pa kakimalamu ni sin ko mo se je pe kakimalamu ni sin bai takumbala be se yawo mi lapere ta won wumu ti le ba wo program kan mo binu kakimalamu ba fe se yawo mi ni sin bai lapere kan wa lo si le bi kan pa fe toran kan eyin agbe ni pa ero pa moro yin ko si won na le gbaru e ni o le gbaru e na o le gbaru e eja wo video 5 yi yes am no ka money o strong ju ba e lo wa e strong gan o de raye wala now e mo je giri o pe hey aram akoko na iwo ti won ran pe ko pe mi ko pe re ndss o ti da na iwo tan number any ewo number any olopa ni o pe te se dss mo wa so fun oni mo ni to ba je sibe ni emi o wa o tori pe iwo to pe ni ni o mo e kilo se wa ni ki ma bo ni osun sisi ma lo be o reni oni se mi o le wa ni mo ni mi o le wa oni okay ati lori ibu re ase se dss number re ni o pe awe eyan ko ma deruba han pelu dss awa koja ende le ma deruba o apayan o ba kan si mu wo track ke aje ki amanda se pa ta ba fe pe wole number dss yen nu to pe dss iro ni o re dss o lo opolo ni o ro pe o le ko mi laya je mo ko wo pe ah kan se leyin ni sa wa nu awon ti e mo fi nkan deruba ni e father a fe pe wole aha number ta pe si ni e fun asiko je ko yes alu na ka ya o mo ta da ka oro re oju ba lo e mo wo nkan o yes alu na ka nso nbi dss pe dss gangan lo pe o de so pe ni e pe fake dss ni olólórí ibu ọwọ ara rẹ ó sọ pé fún dss wàláì original ones ló pè
oni to ropa lo yo po ohun ke se DSS mi o mo o sebi en tin soro yi university lo wa o in tin da ko school to lo to school gidi ni sugbo doju ti ilu ewe hun ko mature ara o tun wa fi na be ni e sita tori wo ton so pe ah ngba to kokko arrest e nigba te ni ah won lo arrest re won invite re won tin wa o nsaka number 1 number 2 ni wi pe sori o so ko han DSS tun wa tun gbe o da oran lodo ti won na o da oran lodo ti won na ni e wo tin so pa DSS DSS fa awon kan nigba to ese bere awon do en ko ba so wi pe ah Nigeria ti o da ni ka ko US la won ba wa ni ki lo kan oro DSS pe loro defamation of character ani alegbon defamation of character pori siri si ton ba pe yan ni terrorist office awon DSS na lan ti kokko mo bere si yanju e to ra won na take en to ba ti ni de pelu kini o terrorism ibo la fe kan mejo re lo sagege ni kan mu wa ni eh egun kan tin so pa DSS bi bai o tun wa fi na be ni eta oni tan ba oni to ba kan sim re won track re o n se bi enikan to show off fun ah mo de like vibe yen sugbo ko ri lo loni o dun mi o wa ah emi e ko emi mo so pe eh won wa gba fila lori e o wa wo po lowo invest so gbogbo yen o ke gbogbo yin ni sin bayi eyan kan fi n koro ni ibi to wa ju gbogbo yen pata lo ibi to ti wa yen na ba wa like program share re love re kiss re gbogbo nkan to ba le se si pata oni o se si e wa wo e wo ni si o lenu o tun lenu de DSS bakan na lawyer liberty o la la se ti won na o oni wo fake lawyer liberty abi kina tin pe e ah ko me tin je be emi be olohun pe adawo ti o de to je pe liberty ni yo ja gbejoro against re olohun ni je ori o mo ya tan ba si ti re o fe gbalẹ pe liberty won o bo gba enikan se ti o da si o fe sejo pe liberty sugbon ka pa won na wa je bi en tin rojo against re ah in to le fi bo me ni pe ko je pe o se pa won o se ni da si re joba na o se na ni en tin bu niyan o ibi to ti fenu ko ti poju eh understand don't you get it ibi to ti fenu ko ti o fenu ko lodo DSS o fenu ko lodo lawyer oni fake lawyer e liberty kini kan o lala si eni e eyi eni ana ara tohun to da wa lai le si lorun igba tan se arrest e o bo ta o se video kan e kini kan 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 e wa lawyer arrest e salun naka kini kan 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 iyo lo to se video mi ara ye salun naka on serious element I don't even know maybe I should laugh or I should cry I don't know wo erin la mo ni mo so wi pe won fi yesa luna ka se yeye gbagbi e ohun gangan so nigba ti so kutu bi kan rora lo be nla satan won ti won mo le o won o sunjo kan be o ni ah o ti lean yen ni ko ti ru owo ya ti ba eyi baba alaja so wi pe ehn owo re owo ti te nisin o no ti mo to ma so pa shake adam owo ti te o so be o igba ti won gbe le nisin ba won yen na se wasi awon na tun pariwo yusufu kini gangan kan emi na ma su re prepare for shock mo ni shock ko socks ni iwo te pe won kan sanu re abo ti gbagbi won na se ko se to se ngbon ba ton rojo e ba nbe malamu e ba nbe malamu an bo be malamu ton ni se o tun ta mo roda o tun ya kanta o tun ya mo re lowo se kele ton te ba nbe malamu kan tun fo na le ko tun para mo pota ko tun mo se kini olorun te jo yo ja si emi o be lohun adanwo fun de e ja gboro ja pin likan wo e ma won eyan yi ise e temi ba di fame re wa gbe mi ko ju ba n lo emi e sa kaku ba di fe me looto oni right ati wa gbe mi tin ba sibe oni right e pa mi o le di fe be se dawa eyi ti won gbe to npe re lo sunna yen ohun lo mo to so to fi lo si so to fi npe yan togi to npe yan kini kan o lo mo to mu to fi se be ti won ba gbe won o je bi re o lo mo to gbe de bi nkan to se yen esin oran ni yen tesin ta won le ba wa ran won lele ko kan wa o di fe mi yan o se gbogbo e e kini kan e ja wo video ja pon lenu ja wa ya ina ẹja wo o tun wa gbọ kan won ni ọkan nbẹ akadipu abi kini wọn gbogbo ẹ eri baba rẹ dàrú ni èwo náà jẹ akadipu mi mo wá ti kánlẹ wọn akadipu wo
Awọn ọmọ aláìní ya pọ̀ lórí social media yìí o. Ẹjẹ́ ń parí, ẹjẹ́ ìpèrè ọ̀rẹ́ bí tó parí ẹ̀ sí. Ó ní Yesa Lunaka, ó wá gbé Akadipu báyìí. Ó wá là mọ́lẹ̀. Akadipu, ọlọ́run tara rẹ̀ ó kú sí báyìí. Ẹ Jákmọ́lì, so gbogbo ti sọ̀rọ̀ ti pẹ́. Mo sì mọ̀ pé o ti máa mọ kí ló jẹ́ scores báyìí. O ti mọ̀. Ṣé ẹ̀ ṣe fídíò lórí ẹ̀ kó parí pé Akadipu bó para mu ni ẹ o. Bẹ́ẹ̀ mo sọ tún sọ tó bá bí ẹ dáadé bẹ̀wọ̀ tún sọ ó ló wá gbé ó ti sọ̀rọ̀ ti pé ó ti pẹ́ ìgbà ẹ̀lọ́rẹ́ ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ẹ yóò tún tara rẹ̀ kú sí báyìí kò mọ̀ pé kò mọ̀ pé ẹran tá a fà tí ò já òun ni wọ́n ń pè ní nọ́mà eré ló pè the thing say na play but now water don pass garri o no be ṣeré-ṣeré ó wá gbá Akadipu báyìí ó tún wá sọ̀rọ̀ yẹ́sọ̀nù kan lójú ó dáa fún ọ ta ló gbéra wọn náà méjèèjì málàmúgbò gbé òfin ló gbé wọn gbé sọ àwọn ọmọ yẹ́sọ̀nù náà kájà ni ọmọjọ wọn gbé òfin ló gbé òfin wá ní ẹlọ́rì máa ń dẹ̀ẹ̀nà dìjọba yìí yóò tún wá padà wá ó lè kún bẹ́ẹ̀ lọ́la o ó ti ní bó fi ṣe ń ṣiṣẹ́ wọn o ẹ wá mọ̀ wọ àwọn ọ̀rọ̀ kan ìjà kan lè sọ bí sí wọn náà lè gbà ó fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ó ní Akadipu àbí kò fẹ́ da ó ṣe é pè kan bẹ́ẹ̀ o ẹjẹ́ tún fídíò wò náà ó sọ̀rọ̀ kan bíbẹ̀ o mi ì fẹ́ sọ nǹkan tí ò sọ èmi è parọ́ tó sọ náà mo fẹ́ sọ padà. Mo tún wá gbọ́ kan wọ́n ní ọ̀kan bẹ Akadipu àbí kí ni wọ́n ń kókó ẹ̀ eré bàbá rẹ̀ dàrú ni èwo lè jẹ́ Akadipu mímú wọ́n ti kálé wọn. Ṣé wọ́n kan tó sọ? Ó ní èwo ní jẹ́ Akadipu eré bàbá rẹ̀ dàrú ni ẹbí wípé Alhaji Sola Alhaji Jamiu Sola Adepoju ẹ sọ pé kí náà ṣe fún nísìnyí báyìí kí ló kan bàbá Malam Yusuf Adepoju nínú ọ̀rọ̀ yẹn tó sọ pé eré bàbá rẹ̀ dàrú ni ẹ mọ̀ pé ọmọ kí eléyìí lọ ni pé olóńgbò àwọn kìíní kan mú eléyìí nìṣẹ́ wá sọ pé Sáyé Ṣitú ń ṣe pé ìlẹ́gbà sílẹ̀ lẹ́nu ó ń ṣe fò èpè bẹ́ẹ̀ ṣe ń wò yìí àbí àti ẹ̀kọ́ mi èpè náà fi wẹ̀ number one o number two ó ń sọ̀rọ̀ lónìí ó ń pa irọ́ tí ó ní Akadipu èmi ò mọ́
mi o mo e sa ka lo kan play kin mo da sele na npe ni ni akadipu sa fa ni wo iwo to so pe o weyan si islam to le ejo e to lo mo bo lo se mo pe weyan si islam se e sa na ka lo play bi ti weyan si islam fun eni bo lo se mo e mo awon so ra won kan kan wa to se wi pe oloyinbo so pe it is audible to the deaf and visible to the blind o mo tun be tan ba so ba ni pe nkan ti o se do bo ni je be it is audible to the deaf won ni aditi gan gbo in tan so yo gbo and visible to the blind en ti ori na gan ri iru e ni ma lati pade poju na nile yo bayi nile yo bayi mo ri diu mi gan mo ti je ma lati pade poju wallahi mo fo lon burasi ati gba to ti wa bi obodun me ni ti mo ko o se regi abi o se regi o se regi abi o se regi jaki malu to di wasiu o se regi abi o se regi jaki malu to di wasiu o se regi abi o se regi in to ki mi so ni emi o ni se tori emi o ni yo e ko pe yesi aluna ka to di enana o se pe ni so ba o se regi abi o se regi oni a o tun wa npa iro oni awon to ngba islam lowo won won kan fe lo mi ni 50,000 naira se ko ye kele lo salaye nkan to so yen ni police station ko lo so ni court on paro mi ne leni o na bribe awon yen lati gba islam ni o ye ko lo so se yin na oro ni so le je won na ko gba kan ni nkan ti won na nse o esin fa awon le ise ti goju ko le rorun laye kan mo bribe awon tin gba islam yen ki wa lo mo ti sele lati joy eni ko ti fibinu bo tada ko rorun eyan o le manage awon eyan to ba yen ah eyan se manage to ba laye laye won ti ja ko possible won ti ja o na ni baba laja na ba de ah aye awon aye gogan awon gogan awon eyan gogan ah won gogan mo ba ge iyun yi laroji o gbadun o ga kawo yen mo ro te lo na leyin to ba ra won lopa ti o te o gboro logba won mo tekun ni kan ma ko gun ati ogun kan ma ko te le o leyin eh abi ko lo abi ko lo won boys scout gan kan ma te le o kaakiri abi o wa wahala olohun ebe la nbi o Fortress University olohun jo pari o olohun jo pari o olohun jo soju emi mi ko to pari o mo fe jo soju emi mi ologo atawon kan da mi ti malamu to mo si oge mi tin sada fun malamu yen arabi sallallahu alaihi wasallam ko tin ba sada fun mo yeyan to sada fun a malaika no mo so wi pe walakal mithlu in to so pe ton toro fun yen na ko mo je todo ti e na e wa bi oro tele yi nso se ko ye ko rojo e o ye na e tun mo wo iro o la li mo bu ko ri o se mo ko follow ju igba to follow ju ni fi kokan ku kole we aras alimam bukhari follow ju nigba keke oju won tun la pada nigba keke won o ti mo kan kankan le toju won fi la ko si opolo kankan lori won apopolo jalabi ko lawon yogbo mi oke lori 200 naira ori mo se fresh ni I'm not doing jalabi and I'm fresh can't you see me light alive I'm fresh laibora on se jalabi ko to le fresh ton ti be na e da be tin se pagun ni be se mari ni o be tin se pagun o tun wa pa iro ko gbon o ni gbo asiri ke o ti tu gbogbo e na ti translate se ebo asiri bukhari ti tu won ti translate se ebo afi qurani ni kan asiri ri o tu ka pa asiri kan ti tu pelu pon translate se ebo ni se ri pe bobo yo ni la kai se won translate qurani na se ebo si yoba si gbogbo ede na fe transit ku in fe radio ohun ti won transit e si translation to wa ka pa siri ti tu lo ton to nso to fi won niyan sa siri quran no wa tuba sugbon tan pe la siri tu ko niyan na se le yi nisin ko ye kan gbe ori baba re aburi ya ko in wa ri lati jo imo correctional center ni prison lo to o eyan ti wo be gori e ti o ti wo factory setting light wo be opolo re wa si tin pe o tin pe ah awon islam to wa le yoruba na meji ni awon sufi atali sunna gbogbo patana si re muslimi gbogbo amo ni egba mi le tin so njo ni pe ali sunna o boko ara amu ni won to tun lo ma so nle ejo bayi pe eja wo fido to ti pe gbawo yen boko ara mu yen iyen na o dun gan ja samalamu o dun
eja gbo ajalaja lingo boko haram ni o eja gbo imran eleha boko haram ni kutu bi akimu boko haram ni sharafa gbadebo boko haram ni fatai sarumi boko haram ni won abigeni juma boko haram ni o wona wa laarin won alaro boko haram ni o aburo jima yin confirm boko haram ti elu ah itafaku alasi yati shekhad kile n poruko raufu boko haram ohun ni e haji ismail mo ti dawo aburo yin mo boko haram ni raufu ba lo boko haram ni amu bi aya na boko haram ni o awon jamiu baba awon niyawo meta gbugbo awon ye won sa bolu ni se won to lawon player oto lawon player awon player ni mo kakale yi awon mran eleha awon yunusa korede awon rasaki alaro sigirulai shafi awon abrahmani ahmed gbugbo awon ti mo kai awon ni won je awon first team sera awon funso olondo lohun mi o soro eri bi o sugbon olondo lawon yi o papata awon esa oke won fa awon yen substitute ni won fi won se substitute ni gbogbo yin le daran gbogbo yin ni boko haram ijoba ati ri ba yin ri awon boko haram gidi tawon shekau teyin ti gbogbo aye mo pe olori awon boko haram yi ni to ti ka awon tawon jo operate ati in tawon tele bun temia agbogbo akọ la gbọ ni se gbogbo akọ la gbọ ni ti shekau so fun gbogbo aye npe akida tawon nlo akida ahlus sunna wal jamaa komo la face of you like mo ti block we o iyalaya re le nparo oni akida ahlus sunna wal jamaa ohun lawon nse kini ohun lawon nlo shekau to jo olori boko haram to mo ti block we o ibrahim yusuf olori ibu awon forefather re lo n crazy eyin olori ibu yoruba so pe oro buruku won ni to n terin nkan te mo sere yin n woro woro ah ikan pe malamu ni dirty game ni o gbogbo ewo dirty game ewo lo clean lodo ti eri dirty game ni o iwo na gbaru e ti e gbaru e o gbogbo won e wo gba to re ese bere to ye kan beni won beni yo won fe se pe ah awa na alenu awa na ma ama taku akadibu pada ama se kini kan fakadibu pada ama se gba fakadibu pada ama sawo fun pada prepare for shock o di fame baba wa na kini kan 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 won lo ko gbogbo ejo e wa mo te ti understand pe ke mo baye so no ka be lohun oba ni nto ke se niye gbogbo wa adura bidia te mo se wa ejoko re fun o olohun ni igba na de e sa adura lohun tolohun mo gbagba adura olohun le gboro yin ro mo ke ta lo mo gbadura bidia kan kale o ye ke mo sadura fun ni ire mi sin bayi as ire yan temi je te like ke se e pe mi o ya o meta lo ta mo pe were ni o tun wa be malam ke se so baun ma se mo pe serious a mo pe o gbadun o pa wa be malam o si ba yin be malam malam e fa o yan yi le o kini kankan kan o bo wa ni ka se seva yi o ojo melo ni o wa lo bayi o se e be se yen ego yen dan yin lamu sugbon se mo pe n bebe leyin o ti o ro pe mi mo rojo oro court e to ko ba lo wa kan so pe ke ti me court mu wa rojo re kan ni kan lo prosecute mi na ha mi be se baba awon mo mi se wa ri kawon yen to awon yen ma pe wole e wo awon teri to da ko ifin to da ko won yi awon yen o ti bere case pelu e olosi ba se o le mi sa ballu ni ko wa pe mi boko haram emi o wo wa mo ke mu mo yan atakere lo to o sugbon wa mo pe ko se fi leti ro baya ko mo wi pe zemzem water o yato si ever water ka pe mi lo wa danru e wo mo se ni janjara bi en ori re si yi bi baba yin se so emi fọnu ni o to wa pe mi boko haram in fi ole ka jọlọ pade do lo oba sugbon mo le mo se be ti lawon temi no so fun pe eni pe mi boko haram ko kan rojo e wa duran to pe mi boko haram gbogbo pata lo ma jejo fun o olohun mo se aye wa ni bo ba se n bo nu nkan
lo mo ko nkan ola ni lorin o ni case n lorin ni court ni lorin lo la o ni case n be o en ti wo lohun wi wala o wa lele to wa de ba yesa runa kai o wa bi to wa nisin bo lo to se lo be nlola olomo ja roran o olomo ja roran o olomo ja ebe la nbe lohun o so wa ri leyin igba ti won arrest yesa runa kai en ta won yen dede wure paronta o sun cell ni o lon the 5 o sun be o so pe ah oni oloka ni wala italai mi o sun cell ibikan mo kan sun e so pe se iyun je branch morikas egbe kan to sun position o je branch morikas oni ah ngba ta n lo gan on ba mi soro dada nu e ajo rojo olorun why to so pe ejo egbe mo fe sare ragbado ka pe vip ba lo wa nu moto won o sun be o o lo be laipe ina o tun sun be se wari yi to lo loni ibai ilejo lo lo o si bi ni kini kan o bi gbogbo e won si rojo rojo ale mi gan ti mo se si de fila mi tan ni kan pe pada mo n fe be ni pe wa lo da o wa laya mi ja aye yen le ja yun si pe yen o ni mo ni o I mo ni gidi ko ni pe en to ba le tele o sele ah I mo ni ko ni ye o mo to n se ni o ko to le so pe ko to le so pe ah kadara ni eyin be lohun wala ana bi ni e to mo de ba ku meji kini kankan awon mo yen tan ti balaga won o duro de lona omo eyan wa ku meji lojo kan na awon kike baba se sun da e bo ke mi imoni juba nlo imoni ta wa ni ko da mo tun be lohun kan to ku si ni imoni kon were ni o ire emi o ah tanajo ni kin pada wa tani akiri ka ah wo ejo o tori ta lo won ni kilo 70 mo fi de villa tori villa ti be mi la boya lete nbe ejo o ti mo yo fi langba ta de ta pada boya te fi lenikan lowo ko mo so pe villa lo gbe de won eyin imagine ko je pe ru kini yen an wa wo pe aye lo fi siri mind mo se lo fi ore wa be won mo celebrate eni pe e ri pe yawo meta o fe se tenikan olohun wa pada mu o ṣugbọn lo ri be ton ti be ara ti pada ba mi sawada ni pe ise ki mu se mu ni mu teach ni o ani e awon ma awon need islamic teacher lawyer pada so fun mi ta pe ore won kan so pe need kini islamic teacher o ri pe emi lo be mu tun gba star pelu go mi yi ah ona za wa jari weru ba mi wallahi weru ba mi ah mo nbebe bi e wa wo nkan emi ti mo se si defila teru nba se gbe ba mo n bo pe eyan je sugbe run ba mi aten to se aduru nkan yi won ti ko wa tan fun o po o po gan o pe se wo yen alaro kini kan ni e o tori pe emi o gbọdọ so pa alaro ki wa sare so pe boko haram ni e direct ba won le ko je ki mi na so pe alaro kini kan ni emi gbanju yin lo mo gbanju yin lo lebi le ba ti e so be en te ni yo ku gbe mi lo court na professor alaro nu won ti le gbe mi ah emi bo won mo bi temi wa mo ro koye abdurrahman ahmed lasola ni ko salaye lati joy ti ko ri salaye dola kori salaye enikan ko mo n ba wi enikan mo n ba wi eru n ba a le soro isa na katan lo ni se gbo lo bomi lo la na tolorun ba le je o lo bi be ni o tori pe ile sa lo sun la en to ba so pe be ko lo sun gbe ese ju ese lo a lo ese kini kankan kan wo ago meje lo lui to ba ise live video lago meje gerege ah emi be sa de nkan tin desi mo wa fun 100,000 I will be level temi nu so kwa igba kan ta se se program so pe ah to ba se kini kan ma fun ni 5,000 olorun si rai o si gbe mi lo oke mo tun ma fun 20,000 isin 100,000 ni owo ti wa gidi o mo wa arrest mi o mo si wa folo mo wa fo le ja mi o mo ro poye sugbon gba ta post se pe gbogbo eyan na ko lo ma je dede wure gbogbo eyan ko lo po lo ma ku obirin kan comment si be e ja wo jowo comment yen ni yen gbogbo eyan ko lo ma je dede wure gbogbo eyan ko o obirin yi nso ni sin wi pe aforijin te ri yen e mo gbo o obirin yi nso wi pe aforijin te ri yen to ba je wi pe yesa lunaka awon yen so pe ah malam o ba ti forijin won ba ti se kini kan ko fe so ma re soro won malam ba ti forijin won ba ti se kini kan ko le to ba yen igba dogoje ero waja won ni nje yesa lunaka gangan injo ready lati apologize leni tin so ni waju kini bayi pe boko aramu leni yi ke se loni o koko so tele o tin pada o na tin pada wo pe ah kini kan bo wa la se bayi o tin dogbon ti yesa lunaka bi le nso lenu re wi pe e mo je ka buyan e mo je ka buyan a ku ti ba won sona won ogbo e mo ja bu won mo e mo ja dapo enikan pon ni ah ase ke yo sun police san le kan ibere ogbon ni pon ni ka so pe malam ka sa roji fi yesa lunaka se yesa lunaka gangan ready lati apologize so ready ni
o tun wa n brag kini o lori iro se iyen na poju eyin gaga ori pe kini e poju o ti poju na even though ani I hate to read news like this awon e ti ka mo ka royin pe irun kan awa na e ti ka wa na mo gberu e jade iwe to mo pe mi ni blogger kini kan ni mi ni nkan kan ni mi o ko to ba ri ko pe mi ito lo n ba pe mi gangan ni mo nje njo to si so mi so won ni omo wa ti a bi ope lo ye wa alawura lo fomo ohun wa ka ma fe yi sopin akimu lo won le sa blackimu awon to so mi lo ko le fa buju si o so ka ma fe yi sopin to ra baba lati lo so mi lo kon gba ka ma fe yi sopin akimu lo mo nje won so pe blogger lo mo wa pa oro re lo to so di blogger bun dasin wa latodo ti eniyan ma tori mo mogbon yin e koko so pe owo la fi nwa e ri pada ke eni kini ka fe ni followers ni a fe fi baba yin goke ni gugun te nso kale ba stone gugun won de ti fe so mi le o ba so mi lete a mo continue o ba pe blogger o ba pe mi kini kan won ni awon like awon mo karu nkan bayi awon no like re wallahi awon no like e a like kiru nkan bayi pe ko mo sele sugbon en to ba ni di ki won ko leko won gbodo ko ni kini o leko won ni boto we must also understand that ebo mo come lenu we must also understand that personality o matter personality se o matter any thing you fe bo ko re je o matter to ba bo ko elomi je le o e fi le se mi gan o ko wo mo ni won le nikan lo kara re nikan ni ah emi o mo pon lo se ton mo lo lo igba tan lo na mo kole won lo ya mi lo saji won lo mo se dada e je kan mo lo lo toro na mo wi pe gba te pe kadara re wulo fun to re ni tin bo na niyan sugba won mi wa to bo ba won daru re wo won bo fa wala awon to lo kadara ra won nu awo believe yen nu islam to da so pe eyin fojo olojo lo to ba fojo olojo lo tani wa bo wo lo ti e personality o matter iru mala jesus ba de poju fa ah won wa so wi pe o di fe mo eni yi ni public ah and be a public figure to je ki bala jesus ba de poju ti won je won ni to ba je pa won na ba wa ninu bata malamu ka ko ba le size won mo ro boye won la won na ma se same thing won pe ten ba wa ni shoe eyan ke se bata wiwo na so tori se ba mi mebo yen pe ta won na ba wa ni iru ko ti malamu wa yen ni o pe awon na ma se same thing at least he will learn his lesson and learn to say in to ba sele gangan nipa awon eyan ko ni se pe ma paro won ni e wa mo gbo won ni lastly yes aluna ka te tun wa ri yi o o tun gbodo toro tuba even to ba lo seven ti won ba jeli e won o ti jeli e bayi won kan nikan lo remind e ni won le mo won nikan lo remind e lati le mo fun lawon iran ti awon kan to e pe gbodo won ke ah nijo mi yin so bayi nijo mi yin so bayi e kotu re enu kesi re gogo ti bere ni perewu o wa mo gbo won ni to ba tun wa lo seven gangan to ba lo sewon gangan o tun gbodo to ra forijin lowo malam yusuf o to de ni tori wipe ti won ba close chapter re laye nbi to lo ewon to de olohun to ma open mi fun ni jogbin dal kiyama ko boko eni yi je so eyin to ku na eyin other facebook affairs that are into fracas with each other should also learn from this emi oni dati leni bi temi tori emi wule boko eyan je mo pe ati bere ti pe mo ranti video ti mo ko se awon ma ko lai pa mo ranti video ti mo ko se fun yes aluna kala ye yi video ti mo ko se fun wallahi tallahi thumma billa eni mo nlo fun ogbeni mo pe igbe lo so pe se kadam sa won se kan ta wa nabi olorun ba mi o se e ba wa like e ba wa love e ba wa share e gboro buruku tin so mo ko le ni pe agbalagbade ni o kini kankan ni o emi o ti e mo po omo lele ni ti won se kini o o mo ko to ba gbe cheni sonu elede o tun ma fi yi nkan ti o ye ko fi yi iru e be lawon le elemo so pe asiko orun ti to arin ajo ni mi ni bi ti mo wa yi o so ma ki mo gbigba ti sha temi papo ni asiko orun ba ti to iwo le lo kirun o tun bi mi nbi mo ro goye ami si wa ojo ti ro won le fe se jamuro imo mo wa lo ni wi pe yes aluna ka se igba ya mo pon won le ni o e mo ro ko boya bayi la se bere o ah n to e ke se awa ri pe ah awon le didi fe best olohun oba je ni o gbodo keko ko ti bere nkankan o ko ti emi ba be lowo ba olooba lo mo bi toro yin o ja si sugbe yin te paro e mo paro mo mo wa ni court bayi loni I saw him with my
koro koro eyes mo ri bayi mo ri fun lara mi bayi oju merin mo fi ri 1 2 3 4 merin ni mo ri bayi first day so wa je pe first day ti ma kokko ri iru nkan ba lo e kin fi mo so yo ri be ko da first day ti ma kokko ri yesa luna ka ewon ti mo fi mo ko ye ko ri be sugbo un lo sun re sibe ma ba gbi ma gbi ja re mo lori nkan ti o ni tumo in to fe gangan funra lara re ohun gangan ni nkan ti to tin ri yen akan ba be Allah subhanahu wa ta'ala ko mo ja dawo to wa lenu re yi ko mo jo poju bayi lo mo ro pe awon yo mo na afani ati le mo pe wa wole nisin bayi mo bere pe bo ni case re deduo o wa nle sa in to wa nbe nu sugbon o ko wi ka awon yen na o pe ka pe wo ni kini wa se ka pe wo ni kini wa se ka won ko to di pa won yo mo pe wole eje ka tun eje ka so kini ajimi kan ti yen to ba fe lo si umura umura ile to se te pe awon afasuna ni o tele oni o ke se te pe ranu na lo mo se nbe o mo ro poye npa won kan wa ba o kan ro po lo sesin ni eyan lo sesin ni o so ya mo ko kini pe ye ya mo paru be ko mo ti dalaja be ko mo ti dalaji isaji kan ko si pe umura to lo se gan ni ma lo se umura wo ipe lalaji o si ipe lalaja o umura yato december ohun lele eje ka tun wo ipolu won lekan si ka to wa mo se kini o ka to wa mo gba ipe olosi ni ja gbe pe naam لبيك اللهم لبيك لبيك عمرة التمتع إلى الآن أجمي كوت فنشوس ليميتد يتوك بس واني بكا سيسي حاجات عمرة أتي متلا ويبه أغاني وجا إلي يتوى يتو عمرة ديسمبر 2021 أما لنفاني أتي باداني 2022 جنري وطي يتوك برغد يتو أجمي كوت فنشوس ليميتد بلو أجوسك ومالام يوسف أدي قوجو أكادي فوقو بويني يتوفي بايلي سي أجمي كوت فنشوس ليميتد أجو عمرة 2021 Alamfani ati gbera ni December 22nd iyan 2021 Alamfani ati pada sorilede Nigeria pelu ayo ati idunu ni January 2 2022 e ti mo pe nipele laso ele idi ni ta bi jo se omura todun yi pelu Malam Yusuf Adepoju kurere alaye ele ward ni Court Ventures Limited si number 30 Ilia South Street Mapoluku Osodi Lagos tabi ke kan si won ni number 2 Oloba Shopping Complex opposite Movers Finish Station beside Weda Odieru Iwo Osun State e WhatsApp won sori number 08023880944 e pe Ajmi Court Ventures sori ero bani soro yi 08088458044 e si tun le pe won sori 07036655446 e tun le kan si Ajmi Court Ventures lori website won www.ajmicourtravel.com gege be ti se ma ko mo na Ajmi Court Ventures Limited umura December 2021 Ajmi Court Ventures lo so wi pe awon na won se banirin ajo aja ti umura pelu rorun e ma bo wa o to tell you that we miss Ronald Josi. Oh, I can't say I love Rafi. Let it test Suba. Say can we malu unkubo wali? Test Suba. So no call on Sanwa. Ejak be call Lueto. Say think pay. I want you say Ejak fi number be. Ah, kilo de anti miss call. Let no Josi jo. Ejak be Elena. Assalamualaikum warahmatullahi wabarakatuh. Waalaikumsalam warahmatullahi wabarakatuh. Master. Ta lo npe bo le tin pe ah ti ka pa to da tin pe ah e so pe ki le so lala kokko mo ni Olorun di e pe fun wa ah e so pe lori daada eyan le pe laye to ko mo tagbo lori daada mo de ti tete ti message yan daada nice single ah yin ko e wo that's the best thing ni Malam YouTube se yen the best thing o se yen awon ni e o gogo won se yan se pe yo ma fowo owo kekere mu so kini afa se afa obuyin ko fi yan ko e de tin pyro ti mo de igbo ta ba yin so ni pe ke meri wa lori o te ba so kile ewo le pe ewo ni lo so it's the best no se yen se mo to ba fe mi mo wan su won ni na ma gbe lo court ni o ti da ba o ti da so WhatsApp number ta won yen ma pe si ohun na niyan so WhatsApp awon yen se tin pe si bi be na iwo to ba fe buwa na le ba buwa ara temi pe bu na assalamu alaikum warahmatullahi wabarakatuh
e soro soke lodo yin bi be yen o wa le pe awon o ti ri number yen na ba ta ma pe si ni yen e soro soke an gbo yin wa le ku musalam an gbo yin amina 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 lori oro yesi azino ka ni pe pa e to ba je ti mi Malam Yusuf. Ok. Wa alaikum salam ani again opolopo eyan so wi pe se ko si lecture mi te le simoju update lo awa be lo ba pe olo ni ju ri wala to ba ri wala aba mo ye ba se iru nkan to nsele yi fun e ijo nwa mo wi pe aso ye ka won yun mo so run ta nso yi nta ko ti gba tin ba to mu ti afiki awon mi don treat yen enikan ko jo kan pe se mi oni nkan mi te mi le mo so ni mo ni seyin oni program mi te le gbo ni e gbo mi why o le mi. You can listen to another lecturer. That too good jure mi ba yi lo. Eyi ta wa nse yi mo follow ba bore mi fi nsesin ni. Olosi ni ji nsesin be. A n gbo yin lori WhatsApp. Assalamu alaikum. Assalamu alaikum sala she. Wa alaikum salam le tin pe wa. At New York. At New York. Olobo ni je yobo. E mo soro yin lo. Ami o. Ah, sheri alhamdulillah pelu bi gbo shin lo. Na'am. Ti o ba lo bye. Serenity fan expect ninu Islam ko ni wa. E ma pe enforce gbogbo won so won ma show enu won ni. Okay, emi wa mo so fun jakmo ibai mo n di e bai pe mo n be pe ko te pe ko te ko pin nkan ni Boko Haram bai ni se. Ko le foko re si. Ko foko si ko pe ni e. Eyi to se ti nile ko le bombe sa o. O la won kan le ti o le bombe o. Yeah, because I mean kini agbe ki la ju awon ma ma so to e ma mo eri tin na wa ni be ni o ma pe nboko ara so ba le ri dake be ni o ma ma so pe o defend am baba yin lati ma fi pa nboko ara be ni ni ma fe travel kan ma ma da mi go kan ma profile mi ni a lo na bi pe mo jale ah make sense Nigeria la some problem ni loto o tu wa so pe Boko Haram ni ani ti o fe si ah o fe ko ba o fe se fe da se to koda e wo se e wo ori re te tin fa toju epo e ma toju o fa po ko si mo pa lori ori re tin fa nkan gidi bayi o emi die oni Qurani mo die just more kon so to ko so bayi abi Boko Haram sa le pe wa e tun to wa pe na o make sense now. Someone okay, she ese ni pe okay, awon ton complain pe Muslim gbo ma se bae fun Muslim. So da ti Muslim ma pe Muslim egbe ni Boko Haram. Eh na, in tan bi won na niyan o. Eni ko ye ki Muslim o se lei fun Muslim egbe. So ye ki Muslim, so ye ko no wuwa bayi ni why te treat yen? Why te treat yen? E treat e na. E treat e. E je ka tun pe call elomi. Wale inshallah. E ni po raja re. Assalamu alaikum. Ibo le ti n pe wa e daruko ara yin atibi te ti n pe wa Malaysia le ti n pe wa nibo Malaysia Kuala Lumpur ki le pe Kuala Lumpur awon ko ti o gbajumo mo be da WhatsApp mo fo Olorun be yin e wa sari ba mi pari e se fun mi lowo orowo lo ba mi emi o toro lowo yin o e wa emi o e wa mo ti da wa ka kankan emi o toro lowo yin olowo lemi na o ejo e soro soke eyin olohun kini yi e soro soke jare
ani e soro soke agbo yi dada fa Ibrahimu se din bo mi bai ehn e pari e soro soke e pari wo ka ohun te fin ka lo to wi oduna sube sa lo e fe da wa ka fun so ma wa ke ba mi pari e jo je o ya no problem all right yes aluna ka ya u ma tadhakkar eh إن يوم إذن أن النعيم يسألونك يوم تذكر أما مصوي قوام آدم أما سفورة أما لبان كولدون أما لبان سوى أما آدم أو سفورة أو يه أفكيني سوى جاء كدوبان أما آدم أو سفورة أما مركزي أو سفورة pe garan garan ton se yo yo gbe de le sa e mo ko rin lo eh yan ni je wa npa di e mo npa di e meyin omo adam o sifura omo markazi o sifura paso aye to won yen ko ni pede kisa ipo aye to dimu o pada file tora won kan lo dide ti wo fi jokombe jokombe o le pe o le ya o pada kuro omo adam o wa ni oga ta nberi fun lo ni o so mo seri omo se o ni o doga lola baye se ma yi niyan o pada kuro omo adam zifura ore wa lo ti mo kon bi o wa baun yo ti mo fura e mo so pe ko fura mo se ti nfura bayi o ti nfura o ti jojo ori e lo emi oni so pe kiri kan agba bata re an ba wo eyin o ba wa so to da ju laye ni place prison ko lo agba bata gan sharu li bali ya loro yi o oro to ba ti le ju erin ni mo mu wa ngba mi eyin le so kun mo assalamu alaikum lati UK United Kingdom. Assalamu alaikum. Wa alaikum salam. Ero la o aro le wa nbe ni. Assalamu alaikum. Awon egbe mo lati UK o e ja gbe ti Nigeria. Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Eyi te pe wole bi wa te pe nu yin dun si mo se mo ye saluna kai ko da o po emi ro emi o e te mi kan ti e fe se e mo pe inu mi mo do ti ba de ko jo mo ba dan eh mo kan be ki yi dele e mo binu e mo binu e mo binu baba ba dan se tori pe to mo sa ti jo mo ba dan ani mo gbo ani ejo ejo tori tolo e mo binu kimi olohun je nje ba dan dodo olohun muslimu fe je dodo olohun olohun je nje ba dan dodo olohun e para so de bi kan wi pe ogesi kole ilu badan ah ejo tori tolorun won ni eyin waye ko mo larun kan lara ijagboro larun badan eh ni kide be on ejo ah oni ti badan po e mo gba e ku kide bi pe aferu mu ni lojo ogun ah ani e mo gba tun kide bi pe ogesi kole ase kini kan won se bi tan yo sinu oki badan won ni o se bi to tun mojule koko ani apole po ani apanu po ka bo le wi jagojagun awon eyan le mo ni jagojagun ta ba kini lori ki agbe awon eyan le mo ni aje baba wa nbadan e ki mi pe lori ki anabi ti yo ni talaile sallallahu alaihi wasallam emi fe je musu lodo olohun ni ife je badan lodo olohun olohun e ka jo ni gbiyanju olohun se bayi na le mo fi ko wa pe o ta ya je ka feran lu wa na ara agbagbo wa na wallahi hadisi ti o lese nle ni eh wallahi tallahi summa billahi wallahi won hadisi ni ko ni esele wallahi wonna ko le esele bo wallahi wonna ko ni esele ni wallahi eh bo ngba olohun ti so pe o ni gbogbo wa na olohun da wa ni ni jo ni oro yin sa se ti bi mo gaga le se mi le fe ki ni abe fe baye sa nuna ka daro aha dari ya ai mo pa kunrin je ti aluna ka yen olohun kan ka dara wu pe boya ki won so se won ni ke se se ko mo gbe gboro tele o ma ta wa aya o ye ki won jo mo le ra wo mu ki wa mo le ogede mo ra wo lo e mo mo di fame re ko no mo to wa gbe yin to ba ti bi to lo de
Baba. Olorun a je ke mi bo fun wa lori dada. Ami o, ami o, ami o. Mo fe da si oro yen ni amo wa le da si abi. Ele da si, ele da si, ele da si. Okay. Seri awa Yoruba. Ati like ka mo tan awa ju. Si eni gan ba n da nkan, boya o so nkan kan ti o ye ko so. Abohu akete oyeku instead of to ka mo so fun pe bi to nlo yi ninu koro lo nja si koro niyan o a ni so fun bo to ba wa di gba to fe di ya ese to nse yen igba yen la wa mo so fe ni to yi to se pe why to fi le se bayi why to hun fi koko le se be yen tele baba baba se ka so igba to so wi pe igba ti esin si nje legbo awon eyan ori beni elegbo wa fe jesi si aye wa n pariwo pe ah si ru omo keke tiru omo kekere yi ya be yen no te tun wa ri won ma nsoro pe awon ali sile yen esisige o le gba werege ajage o le gba islam lowo won agreed pe aja o le gba islam lowo awon ali sile eni to ta to je pe o se compare imam e je odon fun ase gbo mo mo gbe ko e je odon ko da mo ti fe pin para e je odon imam ina te bo ma ko para Oya, I'm going to WhatsApp. Tere tan pe mi wole tawon ni ba pe tan ba analyze oro. Olorun sa nu won po. A n gboro yin lo sa. So any to the comparative jeje. To ye to je pe bi were were se Olorun ba ti ra fe opolo si le mi die lojo to opolo re ba wale. Ni o mo pe Malam Yusuf iyen ni won. Eri bo se mo to o to to bo won lenu ti awon fise yen ti won a bu won a tun mu won wale pe je ki tense re cool je ki tense re cool iru eni yen ni won ke wa lo joko segbe kan odo ta mo paro fura wa baba ti fe paro fura wa ni a tun le pa laarin mi ati oni emi ya baba oni yawo meta olohun a je ko di merin laipe lagbara olohun baba eyin ni fi yin sawati lojo na se be wa ami olohun lagbara olohun lagbara olohun ti mo ba wa na ti ya ma wa ala ese wa nigeria ngo be ba ti be na a mo be se dele lagbara olohun so baba ka mo fi oro le soro ni pe bobo yen bi to wa yen tori bobo ni o da mi se mo pe omo kekere patapata ni because o hold ju age lo ka mo fi oro le soro omo odo to ba je pe mi ni Malam Yusuf yen o di won se yen mo fun won ni eyan le ba 100% lodo electoral ni 99.5 ni won gba bo won ti wa yen because awa ta wa nta ta ti loruko la mo yin la mo implication to wa fun ta won yeso aluneka se yen yes awa ta loruko ta ti loruko rara awa la mo to implica mo implication ti kini yen ni ti Malam Yusuf ba fi ti le ti won fi yen se scapegoat wallahi la ti mo le pare bi won ti wi lo to olohun ni je ko pare ami sugbon si wallahi olohun fi Malam Yusuf atawon ru won be
Olorun ba fi pon awa Islam le ni Nigeria ni general kiru eni be e ba ni awon Australia side situ o yin se pe o Yusuf te o se pe nko o su mi o e wa mo gbon te mo da ni pe in to su mi ni wi pe e mo da won gbon kan ti o le je a wa mo so lo so robo e wa do gbon so pe Sheikh Adam na fe gbogun ti Morikas na fe gbogun oro to sele nisin ki lo fi te Sheikh Adam ogbon isu ni je je yen ni e wa e ti wa ati fun yin time to be je lomi no tun da se to call yen po gan sa o ogun le mi emi like delu wa ni o e o te ti o ti ye mi ba ni e je ka tun gbe call mi e jo olorun aba wa se pelu ogun olorun ami ami baba assalamu alaikum lati Chicago wa alaikum salam wa rahmatullahi wa barakatuh e je o don fa lori WhatsApp okay an gbo yin latori direct call kini ye o clear dada sa o se n bo mi bayi sa a tin gbo yin e tin gbo mi dada bayi sa ben mo ni pe nkan to sele fo gbe ni yeso aluna ka yen nkan to lefo ko sele nkan ti ma lam yusuf se ko se nkan kan se to buru rara honestly o se nkan kan to buru rara en ti o ba loruko o no le poruko e je ti o ni ni iru mu lam yusuf yen tan ba pe ki ma e dan a lot of negative impact on my knee. We were all on you still, but you said, my name is for me to repent. The captain is here in Yoruba. Baba La Janko. So, Baba La Janko, Emma, I want you to say, Emma, sorry, or anything you have to put to allegation and Emma's or in law. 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 So to the enemy to make reference. So Gabashi all right again. So I can let it move to move so and you move so directly. The dog and she program law. Ewa may mention that I love you and pay a fast I be shooting. They pay on man bunya on some boro. The boss, yeah, she has kids on a lot of law. Or yeah, a lot of to be done. Me personally. Wa mo pe bo da tele bo ta mo gravity e boyin bo ta tan ko fun kan pass edge so olon lu won fun wa lati je pe kin mo pe bo no go area ni but you listen me personally ti mo wa ran pass edge bayi mo ri won bi en to fe gbo correction ah won si ti ko da won ti wa si program kan loni tan fi so pa ma gbo correction o e don tori olon e ma ba won soro an ba won so mi wa yi mo ni se pa yan gan mo ni fe won kan wa lai se ni fe mi na be ni fe mi na ko se ah eyin mo mo yin na a jo ke o ni ale ki lo pe a jo ke o ni yoda fa south africa ko si ba eyin ti wa chicago mi si wa lo bu dollar ah eyin ti wa wa chicago mi wa lo bu po lo se asele olorun na le eyin a du ke bo lo ye bo soro yin lo o se re ni o se re ni so e jo a fa side a ni fe won gan ko jo tori olorun ko tun ba wa adjust o ba wa je o gba won tan soro fun won a ni fe awon eyan yen ni fe won ni ko se nkan to porira wala awon na mo afasa yi tun na mo pa ni fe awon ni gaskia won mo ehe ko don tori olon o gbo nkan to ba biko a fe ko mo fi awon ta ba n kera wa lalusu na ti fe ko mo fa awon eyan ni compare ara ko wa mo ti ju jakmo le e bi oke olon ta ri jan yan ti o ba tu ba gbo se ri to ba se pese no bi satan lodo olon ti o ba tu ba pelu se n pa awon eyan loruko je a o de ni fe se ro pe o sele ta ba fe olorun je ni loju ise le ta wa na so e jo e ma ba won soro a mo ba won soro la a ba won so won si ngbo sugbon pe se oko ni fi afa side shit tun yen na se ngbo mi ti yo ni ta lai lai to re mi ni afa side shit tun gan o wo in to ba ri ko so ko kan mi lawyer re ni o e to so yo je waju olorun ti o ba tu ba lori e o gba mi as lawyer mi o gun ton en tori o je mo se ti bu won gan mo ti bu won ki n se ina lara won o ba na gbo fun mi ni
o ba na pe kini kan emi mo so ta gbangba pe afasa yi tu mi ropon lo lo gan to mi eyan gbelu ebo so pe lo lo to mi emi to ya won lowo ri won pe kan to san ah kiri e wo e na o da e wo mo je ah afasa yi tu lo wa pe pe emi ti se fun won emi ti se fun won se yi ni e se nkan jaja gbe kolu elomi lori whatsapp an gbo yin o wa alaikum salam assalamu alaikum brother ada yitu mi e mo yin so pe ka mo mi so pe boya mu mu nfo nbo mi o fo nbo o eyan but I say video pe mi ya yin lowo ri eyan bi la fa sa yitu an gbo yin lori whatsapp yeah well akoni kada se to ni an gbo yin am kada se ni well yeah around videos they play shit you understand but yeah. At the same time this guy he went too far way too far yeah ti understand ko ti e wa si tesimo o ti ti wa towo boy jomo luwa bi eyan gidigan nibi to tu wa se de o tu wa analyze on gbe picture ni ka luku si lo den daru ko won ti understand so ti en ba tele eyan fe dari juro eyan ba yen ba le yan se fe se en to se nkan ti o da ti o on go ko admit pe to mu se o da ti understand so ko si point so ton ba fi ru won jofin eyan o ti loju then ibi to wa se si a credit to she's mama wo brother mo ni fe bro ara brother to pa ara won le meeting ko suru o ni suru baje se yen mala yusuf ale poju be ni mala yusuf won ni suru baje assalamu alaikum sir assalamu alaikum so assalamu alaikum she emi na ni eyin na mo ba se ngbo mi yeah mo gbo yin mo gbo yin clearly se emi o ni suru laarin mi ati e mo sonta se mi o ni suru ah eyin ni suru ah side she too ni on this suru ma so e je ti understand ko de e ba e mo so e foro wa sa yi te ba so le ba so yin lo e foro ore mi le mo so yin lo o pin si me lo she ti understand after side she too eyan mi ni won mo ni fe won dada she ti understand but teyan ba ti mo wa eyan fo ni wa eyan ni wo side yen bo side bi ti o to oro to ba to ba wa ni keyan ma wo but ibi ta won asise won ba wa keyan ma so fun mo ni e ti understand so borrow ti won se je po I mean brother Adepoju no brother I temi ni brother dada oturo gidi fun money so e to ba wa ni to wa se o da o ah gbogbo ko wa to sele si we kan fun ni eno ko fero re wo ko wa bo se ma handle e ti understand o ya won afa ti I mean Mr. Maya to daruko awon mo na so ki o ko wa build kan da the rest of them will become log much you understand people come out on the congo ko ja wa gan na ta ma ma so anybody like that oni kan ku fi ko pon ni so ko ju ba en so inte mini lati so ni person jazak lo ko en turu en se mi e ma isa lo en se mi bibo e ti understand lori whatsapp hello lori whatsapp mo ti contact you long time ago she ti understand ti me why reply in long time ago yes eh reply me long time ago I'm sorry I'm gonna reply you so e para lo be kelo wo wallahi e lo wo be kelo wo mo pe e sa okay mo pe yeah mo pe sa okay mo so fun wa o she ti understand wi pe mo se yin mi o le se mi mo so pe mo message yin lori the same stuff she ti understand but hey get back see me yeah. I saw the message now mo ti message yen e ma binu well inshallah mo shi ma holding to them so e gboro fulfill it she ti understand they about right no problem anytime se be gbowo fun mi ni no mo fe continue itumo mo ti message yen soro nipa class yes sir you said ti mo nsenu to npe mi ni blogger so ri pe oni laaka you said ti mo nsenu o you said ti mo se ti mo fi fresh ni e o eya isara ma so e leta jare eseun gan yeah inshallah no bro no problem all right any good day yeah no problem all right right well like you want to say gbogbo ti ya all right man she get out man ora ke ya gbe lu ebo na o ito se to wa derin ka mi ni wike mo ti se ebo won won wa ni kini good day lo bu mo wa mo ti ni good day already se wa wa bi ni ni good day ni in le subi te to te fun ti je mi lai lai te fun lo ba tun wa je o tun dupe follow so fi bo ti le san e ja gbe ko le lu mi assalamu alaikum lori whatsapp
Ah, o fa wuru wa ti ye pa lu na ka wu ye pe to na fe ma ba won eyan je la je pe o fe ko hun ta fe sa ko to la je pe ko hun ta fe soro ko fini si oro so yo fun mo bi se senu re ni dede sibi ko fini tayo ala olohun ko fini tayo aya ala awon ede mi yan na nu aye na e ge te bayen wahala to yo fi senu re ni fi bo bo en se si awon kan be o yan ma wo o ti ri pe to se ti ye san na ka yan ma keko are nu japon lu si agbo woro woro lenu e mo soro re ni no ma gra awon alatawa tu re ni baju e ge te bayen bo ka ni te ba ma je ka awon yan mo akan pe okan bo e lo yen okan se labele e na ta ta jawe yan o mo emi kan san wo awon to san pe update ni o mo wa ani on follow number we ya on like and number we sani ko like bi la gidi ni ah wo nti mo se yi gan iwo so pe ko sinu esin wa to wa bi o pe ko sinu esin solo wa fi aje mi lori e ni debi se esin la fi defend o jo tan ba pe oboko aram tan ba da oduo ni embassy oni wa to mo wi pe kini yi o ni tumo ko ngba to mo pe ah kini ni tumo lo to o ijo e ni wa to mo a n gbo yin lo jare se ba te ti da won drone embassy at least awon ti pa awon yen lo kokoko yen won le push ara won e na aburu pe oya wa defend nkan to so waju olohun oni ri yen ko ti ni ri wa defend nkan to so waju eyan to je ni ko ko ti ni ri yen o ma mo nkan to ma so dede nkan to ba le ro ni iwaju adajo ati to ba le ro waju olohun lo ma so ko fi ni je e ti o ko lu ogba olohun ko lohun ko la e ja tun pe call mi o call po o awon yen kan san awon yen kan san call mi ni o na na wa ta wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh assalamu alaikum wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh ibo le tin pe ta le fe ba soro o oruko temi ni alaji ajibola lati United States of America ah ah ilu dende lo mo ti bi to na gbe nu e mo soro yin lo to ah sori eto le wa ah ori eto la wa mi sin toileti to inu mi dun lori program te se yen o ye ki iru awon jackman yen o ye ki won ti leko bayi nitori pe kini opolopo won gan ba o da pe won wa civilized won de ni lati je ki won ki won kan laju because won laju tori pe opolopo won tan pura won jo yen o sho pe won laju kana laju ni won ni won ba kama to boy dadu omoluabi won ni mo to boy so ni sin ile a je ko fun awon iku won because ti Balam Yusuf ba trip for cup we bayin in fact koni mo ru deje koni bo bi tara un ku sa mo yoku egbe won ti mo to so ku so bi Jackman yen Jackman yen mo ri pe yen o da pe ko ti lepo o kan lo no lo kan lo lo be ke oni mi ro po le ko kankan to ko ma so do ja o ja iru gan olohun gan si lenu e gbogbo asa to se yen gan mi mo to fe wi ki do mi mo to ti mi mo mi me ko to fe pa awon to nko nbe kan because nitori eni to ba le mo so sa awon sahaba olo awon sahaba nabi ti won ba le ma takun to lohun to le ma fi oro olohun kan ma fi pe kan ma fi gbugbu le dojo ti le awon eyan loju definitely won eyan ti mo pe won wa civilized kan wa ti gbogbo aye kan wa wo bi islam se ri nbe islam yato si gbogbo islam ti won sometimes nle yo bayen gbogbo islam tó ń pàṣẹ sílẹ̀ yóò báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìmọ̀kan ló pọ̀ jù nínú wọn wọn kàn àwọn èèyàn kan nítorí pé àwọn èèyàn kan tètè láwọn tètè lájú ni wọn. ẹja tún gba kọlù ẹlòmínà kọlù pọ ní sa o.
ẹ̀sìn gan ṣàjàsákun lọ kọ ẹ̀rọ. Kí lágbára ọlọ́wà ní fi wọ́n lẹ̀ tí wọ́n bá ti sọ wóróworó máa ní sọ ìgbà tí bàbá wọn ò sọ̀rọ̀ mọ́ àṣẹni ti pa bàbá wọn. Ẹ mọ̀ mọ̀ rò bóyá agbọ́dọ̀ sọ̀rọ̀ àwọn ò kí ń ṣe báyẹn when your baba sọ̀tọ̀ pù àwọn náà dẹ̀ keep quiet adé ń sọ nǹkan míì. Ẹ nà gbàtàn sọ̀rọ̀ náà la fi ń sọ̀rọ̀ náà àsáwálékun lórí WhatsApp. Àsáwálékun lórí WhatsApp ẹgbà kan tẹ ẹ pa kíní tẹ fi ń gbọ́ wá yẹn o. Wàlékùnmù sàlám ma o. Ẹ kú ètò ẹ jẹ́ kọ́kọ́ sọ nǹkan tẹ ṣe inú Ramadan a pè yín láti fi ṣe olóore ẹ ń gbà go wa àmọ́ tó dé. Iṣẹ́ olóore wo iṣẹ́ olóore wo lẹ fẹ́ ṣe ń gbà yẹn ná. Ẹ fẹ́ dá sí ètò a tún fẹ́ fáwọn èèyàn lówó ń gbà yẹn. Ẹ̀mi tó ṣẹlẹ̀ ni wípé alákọ̀ọ́kọ́ ẹ mọ̀ bínú wípé ẹ rí ṣe nígbà yẹn ṣe ẹ gbọ́ ẹ mọ̀ bínú kí ṣẹjọ́ mi náà. Gẹ́gẹ́ tí kọ́ọ̀tì máa ń pọ̀ jù èmi gan ọ̀rọ̀ ra mi gan ó ti fẹ́ sú mi ṣùgbọ́n kí mo fẹ́ ṣe. Ẹ máa gbé kọ̀ ẹjọ́ ẹ máa lágbára ọlọ́run máa gbé kọ̀ tí máa ti gbé kọ̀ ẹ mẹ́sẹ̀jì mi lórí WhatsApp. Èmi máa ń tì ń pé bóyá ẹ máa ń bìlífù pé bóyá ẹbí òrèlè ọmọ tó wà lámẹ́ríkà ẹ máa ń pa àwọn èèyàn lẹ́ fi ń pì kí fóònù. Ẹ ó dọ̀ ìmọ̀ irọ́ o irọ́ mo mọ pí kíkọ́ mo mọ pí kíkọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gidi níbẹ̀ lábúrọ̀dù. Àwọn nífẹ̀ẹ́ òdodo. Oyè mi ṣe wá rí tẹ́ ẹ fẹ́ ṣe nígbà yẹn tí ò ṣe iṣẹ́ olórí tẹ́ ẹ fẹ́ ṣe ní muharram yẹn sì lè ṣe ní zulu ijà náà o. Ẹ kò bá ìgbàwó nìyẹn. Èyí tí mo sọ ni pé iṣẹ́ olórí tẹ́ ẹ fẹ́ ṣe ń gbà yẹn ẹ sì lè ṣe ní táìmù yìí náà. Ẹ bisimilahi mo lè ṣe náà ìgbà tá a bá ń pè yín ẹ ní. Èmi náà ni ìyá wa èmi náà ni mo ti gbé kọ́ yìí kí lẹ fẹ́ fáwọn èèyàn àwọn ò lẹ fẹ́ fún ní nǹkan. Àwọn èèyàn gangan kọ́ mo fẹ́ fáwọn ẹlẹ́yà tó wà nù lé mo dẹ̀ fẹ́ fẹ́ yín náà. Allahu akbar èmi ò mọ ṣe rí o èyí tẹ́ sọ pé owó la fi ń ṣe yín tó gbé kọ́ lẹ́ tó fẹ́ fún mi lówó èrò lẹ fẹ́ fún mi. Àwọn ẹlẹ́yìn mo fẹ́ fún nìkan mo ní sọ lórí ètò ẹ bá mi fọwọ́ dà ká n tẹ́lẹ̀. No problem. Wọ́n èkúwo programu yìí mo ní mọ̀ kò jíṣẹ́ fún ọ. Ẹ̀ṣẹ̀ ṣe ń sọ ọ̀rọ̀ ìjà Arunoka. Yẹ̀sì Arunoka tó bá jẹ́ 30 years ní èjì ẹ̀. Bí wọ́n fún un ní 60 so ó lọ pé 90 níbi tó bá fi sí so ìgbà tó bá máa fi dé so á ti gbọ́ súnà yìí. Mọ́mọ́ wa pẹ̀lú tẹ́ ẹ sọ yìí pẹ̀lú tẹ́ ẹ sọ tẹ́ni kan fún 60 years kò yẹ kí n gbowó tẹ́ ẹ fẹ́ fún mi lọ́wọ́ yín ṣùgbọ́n kò kan mí. Choice. Kí ló dé? 60 ti pọ̀ ju ẹsẹ̀ gan ọlọ́wọ́ wa dúró ẹ mọ̀ bínú tí màá gbé kọ̀ kì í ṣẹjọ́ mi ẹ mọ̀ bínú ẹ ṣe gan. Ẹ má gbàgbé ẹ bá mi tọwọ́ dẹ̀. Ẹ lè mẹ́sẹ̀jì mi màá lè mọ nọ́mbà yín yẹn tí mo torí kọ́ ti pọ̀ gan mo lè mọ̀ nọ́mbà yín mọ́ kọ́ ti pọ̀ gan lórí WhatsApp yẹn. Ok màá ráìtì yín sìn sà ṣe tí ó máa ń káwọn ilé àánú lé. Àwọn àgbọ̀ o ṣe rí ẹ tó tún fẹ́ fún mi lómi tó rán àtẹ̀dì sí mọ́mù wa. Asalaamualeykum imam. Aleykum salaam wa rahmatulah. Imam ẹ̀ ó dọ̀nà ẹwà tó fẹ́ fún mi lówó mi tún gbé kọ́ wọn. Ìyá ni títí yẹn yẹn ó pọ̀ o. Wọ́n ní kó mọ sẹlibrétì gbogbo Nàìjíríà tó bá kù ń bẹ̀. Ẹ jọ ṣé mo ti wà lórí ètò sá. Bẹ́ẹ̀ni ẹ ti wà lórí ètò sá. Bàbá Mọ́rúdí ọlọ́run kó bá wa kó bá lọ́rẹ̀ mi lórí dáadáa. Àmì sá. Ní màá padà sí ibú o. Àmì sá. Ìdílé ìtàhálà. Àmì sá. Ẹ bá wa kí Fọdílá tó ṣe. Yes, Alunaka Arimandi. Ìmọ̀ ẹ̀dùn ti dé lónìí, owó tún ní Arimandi. Ẹ bá wa kí wọn dáadáa. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó bá ju ẹkún lọ yóò mẹ́rin dání ni o. Yóò mẹ́rin dání ni o. Ẹlòmíì lérò pé bóyá yẹ̀yẹ́ lèèyàn ń fi arákùnrin yẹn ṣe. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ kọjá ẹ̀kọ́ ni. Ṣé rí lákọ̀ọ́kọ́ akíní o akíní Fọdílá tó ṣe yẹ Alunaka Arimandi o. Atakere yọdún. Akíní torí pé ohun tó ó sọ̀rọ̀ ó sì dún lórí rẹ̀ wípé sẹ́ ọ̀rọ̀ yìí òun lè bá dẹ́ni wíyà. Ó sì dúró sórí rẹ̀ náà. Àbẹ̀kọ́ ọ̀rọ̀ pé ó ń bẹ̀ lẹ́yìn yẹn ìyẹn ọ̀hún sáwà ẹ̀jẹ̀ káwa ṣe bẹ nípa mọ̀ ó ti yẹn ń sìn. So now ó dúró sórí ẹ̀ ṣe rí
bi si gidi ba fe teni aniba beach abi leki lo n fe lo we beni todo si nbe logun ko le wa we nbe ko de ni wo moto lo ese lo ma fin rin lo seri kan nigba ti oro yi ti bere lo ti huwa majamasa ti a ki konju ma nja loju ogun ni seri oro yi o ba ti ma de ibe sugbon ti o ba de bi opolopo awon eyan bi ti e oni keko won ni gbon so olohun to fe kiru won gbon na ni o je ko gba to tu fin de waju commission ama so ipe ani buku ara mu ni fe tin mala mi ju ba de ko bi so ipe to aloro eleyi ohun ma ba didi handi ni mo de ro pe film yen sese bere bayi ni o se be won se ti de bi kankan ara be ni o mo se mo wi pe a ibile yoruba la wa ati awon eyan re ni to to daju ni pe won o ti mo sare kiri nti bi won ti be malam bayi to ri pe kini be yan ba boro yan ba tin de ri man di to e ko lohun sha nu ni so ki mo sa yan ni wi pe ele yo mo je eko ohun ni koko ati awon kan na nu wa na ta n pe wa lori sunna na to se pe a ma n je ka han gbe wa koja aye ta ma paro ma won eyan be ni yo je eko eyin elo e kiesi e ri pe leyin eleyi nsin oni kaluku ma sagbeje mo won oro kapo kukuro kan kapo pamoyan kapo se kapo mo to ba fi dida mi ni n ba so yi pe leyin ti oba taba ti ko lori oro yes alunaka ta bo sori oro arakunrin jakmalu yen ni sugbon kini kan to da bi meju ni ni pe arakunrin yen na ma ti gbon bayi yo ti gbon pe ase kini ile mu yowo e won but alimam naam e soro kan ma binu e soro kan wi pe o soro duoti do mo get oro yin but alimo memo binu awon video to fi so gbogbo oro yi o sare lo delete e ni o oye mi won ti ni lowo ni o e ri pe babo le duro toro tan yan sa be ni in ti mo ye so be ni pe mo so ironically ni oye imam se mi wa mo yin ni o ti so yen bi pe ani se gbogbo bi to ba gba lohun ma fun ohun ni o je ko eyin olohun ti o fe ko jiya olohun saanu ni ohun ni o je ko bebe lasiko to ye ko bebe yen eyin wo eyin arakunrin to wa l'America nigba ti o pe mala to je wa ti mala mu jojo nsoro boya WhatsApp voice note I don't know ele te share ngba kan ta gbo oran ti yen na ma tun fi be mala mu o tun fi tai tretin mala mu o nse o mo ni ibo ba ti mo ti be ten so Mr. Towobodi ni tolobe tobodi won ibo ni yan tin seru e so kile yi e wo cheri gbogbo to nsele emi na si mo bipe gbogbo to nsele yo le dun nayin na nu wallahi won o de ya gine kan kole dume ni body ni pe muslimi fe ma ran muslimi le won sheikh igba ti won so wi pe kan lo remind ese mo fo olorun ba bura mi o get ara mi wallahi taala eru olorun si n ba mi pe lenu sinsin oro je akan so pe oro ni wa jona reminding o si gbe mo ni lenu sinsin na tani njo di ape ni niwaju odi ape eyan beni niwaju adajo tani njo ma ku ara pa nu o ma niwaju o ma ku yanyan akuyanyan bo ti rinu so ti yen so eleyi e ma gbo o koda yi o je eko fun awon to tun di awon afa awon na to si ni pe awon na ma n kuku iro o ti yen sin okay ninu awon video te play yen sin e woran nigba ti o fe soro eyan to so pe ko ni da fun baba re oro yen ti poju now so to ma wa gberu eni be yen sin enikan ma pe a so pe e ti bi muslimi ni yin ti ba lu sunna ni wa ti bi kini kan ngba to hun so ro won be yen bo le yin wa won wa ni se mo so ro e na sana bi won so to ju be lo si se awon sabe na wa so roro tele na so yi no ninu sharia kilo le ti sharia na se sagbe kale court se bi n tori iru awon eyan bayi na ni
to ba je pe lu islam la wa to je pe lu islam la wa se gbele mama sele ni elomi a ti lo si na be ni wa si elomi a ti lo si latara sharia gan sheikh ali ni saudi ikana wa fa saudi soro sa fa mi ijoba de so wi pe ki won na fa yen ni egba afa gbalagba gbe bo no de soro kan na afa gbalagba ni egba nigeria to je ni na enemi ile yoruba gan to je ni ile awusa eyi to dabi ti baba won owo ti wa ni remind bayi na sheri abimode eje n pa yoro mi eyin sheri kilan update she wallahi odi maminu summa billah Allah akbar odu mo ni mo gan en to fi du maminu ni wi pe sheri e won igba ti mo ma wo lele gan ori 1004 viewers ni bi ah awon yen ti bo kilo tin pe gbogbo awon ton wo mo pe opolopo ma je awon ara won na ti won ma wo awon kan be ni lorin mu won awon kan be ni kilo tin pe awon onikaluku kan be si ni jade bere si ni soro si yan bere si ni buyan ohun mo fi ko gbogbo e papo yi pe seri atawon tojo nbida ati awon awa na ta jo sunna ta wa na awon popon nu wa na ti won fi e ko se awon nkan won yi won tara eleyi keko pe so nkan yi le gbe eyan de won defamation of character nkan kekere ba so kolon ko sha mi wa adupe fun gbogbo olon ko ba so ile san lori ami jazakallahu khairan so lo ba kun lowo sa eh line gba lasiko eja da program dubai mo ro koye a le soro itan lo ni oku update si po o ko tu si po nwaju mo ro goye o ni ah ejo yin ti wa gba ti mo mu we kan jade le kan eleni kan comment pe ah ki mo emi wa kan to wa nu kini do na pelu ba se gbobo temi o lo mo kan fe lo eje pe 37 years old ni malam to so pa lai mo kan ni ti bere wa si ele omo yi si wa ni le 1 years old lomo e lomo yesaluna kan emi o raye kini na abela subhanahu wa taala ko se ni kokan wa ni eh asalu naka ya umatadhaka kama kwa mo ewa apipe ipo kila de yes alu naka ya umatadhakar ase inna ya uma idhin aninaimi yes alu naka ya umatadhakar ama adama o sifura Oma Adama o sifura Paso aye to wonye koni kwe de kisa Ipa aye to dimu o wo igba tan gbe ah mo ti igba tan gbe afa side ti tu ni gba yen tan invite won ah dende lo mo igba ti mo da mo ni yen on se video ninu moto video o tun so pe to ba se video la lei de pe ba na ko to ba se live video la le o ma fa won yen lowo kan e ri pa wo se be leyin emi nkan ti mo se update on suna olori ti so pe to ba se kini kan la lei to ba se pe awe se ba fa won kan bayi yo yen sugbon I need to give update yi e mo wo nkan asokan ti remind yesa lunaka omo kan ti sare nparo wi pe iro ni o ide okay ni lesa iwaju ti tin wa okay ifun ke si wa nbe house arrest ni lo tun ma je ba ki le fe so social media e wa ni ka fo do ba yi ka da ke ka mo wuran ka mo se bo se wu won emi bi Allah subhanahu wa ta'ala wi pe iwo Olorun lo mo bi tele yi ma ja si o gba te n ba usas kutubi se te ba kini o ustaz ablakim kutubi te n ba won se nigba yen e ri wi pe mo se update in bi awon yan nu eh emi se le mo da ko mudiru fasos kini o se je pe igba e o se le je wi pe igba awo kini kan nkan kan ejo ni kura emi so ke mudiru faso salikutubi te ba ni case te pe ba mo pe ni case te ba ni case o ye ke win ni na bo te ni case ai ni case lo da wa lale sin lorun sugbon ni sin emi o so fun yin wi pe case eleyi e sa gbogbo apa yin ijobo ni paro koto ni sabus e sa gbogbo apa yin e sa gbogbo e ewo to ba di ni ale interview ma wa nipa lori gbogbo tin lo yi malam yusuf adepoju hafizallahu waraha o like malam yen o mi mo wa
emi ti mo ma lamu ti pe o sugba won le gan lo je like won si won like wa lamu yen o gbogbo yin te da wa la ile pata olohun fori jin sugbe mi sa like ma lamu eyin le dale ah won like ma lamu yen o o mo ko se ko mo wo yan ko ki yan si ah la ilaha illallah wala ila iwolo wi to se sin o da eni tolorun fe taye nfe o si lo ba fa wala si won ti ri malamu ri boya won se video kan ni o abo kan ri picture won kan ni o ko wa di kan faju lori pati mo se abalaja so wa di kan faju lori won mo rerin na ni ki le ton wa fe eleye soro mujamola abi tori bujo mo se se wa lobuna mo tin so ti pe lati program mi na wa ri yan bayi inu ri o mo dun wi pe no eni yi o lovely person ni to ba tun wa ri alaji jamiu sola de poju iti yin so pe ti aba re se kini kan ni wa tun wa so pe mo so wi pe mo for 42 mi o fo wa last two mi na le mo for 15 mi o si na ti mo fo won teyan ba ri malamu bayi o fo o to ba ri baba alaji jamiu isola adepoju o fo o nkan kan le mi o fo fun lobu ah emi paro fo fun lobu to ba mo ku e mo fun lobu so mo ah walamu wallahi eyan dada ni won ke soro oro aye oro kini oro owo pe mi ati won papo ri sugbon kan wo olodun da won debi pe to ba nwo won o si mo nife won ogbo ti olorin kan so wi pe a fa ibrahim malaysia hello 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 hold on be se promise pe fun mi lowo lekan te fun mi nu e ko hold on na afa kan so wi pe hold on afa kan so pe ta ba kulubun kuluba qaumi wa ma la ha inda dhunubu wa ma la ha inda dhunubu wa testofi anfusunu fusa wa ma la ha inda nasibu wa ma la ha inda nasibu madhaka illa li mudimarati admaro hashahidu rakibu admaro hashahidu rakibu aba ibrahim oye ba mi gbe alago melo aba so wi pe tabakulubun kuluba qaumi ara ko ibn abi zaid ale ko iro wale lo ko rin e o ni awon emi kan wa won si mo kori re emi mi yo de mo hate emi e won wa ni wan bi na wan bi kini baba alaja se fun o yo ni o wa ma la ha inda hazunubu wa ma la ha inda hazunubu oni ko se mi mi o kan like e ni emi o like baba alaja tori ko ni ka mo jaja atese tin daun temi we lo mi kan le mo like yan ba o wa ni wa test of fi anfusunu fusa aba bro me mo kan kankan te le gbe me o wa test of fi ninu riwaya mi wa test hi anfusunu fusa awon mi kan si wa won ma like ara won ma wa connected wa ma la ha inda nasibun wa ma la ha inda nasibun won wa ni wa ngba to so pe o nife malamu bayi ki gan na se fun ori na san fun olomo won fe ni san fun olomo won fun mi ni kankan o bi mo kan se n wo won mo kan sa like won ni so tun wa mo oko eni tohun eni ana to ba tun wa re ni e la ila o da pe gbo family ti won lori be wallahi sere o gbogbo family won lori be won tun wa ni wa dada won tun wa se kini o ikan wa fe ba gbogbo family o wa fe baje o fe figi o fe figi wo e wa ni kawon ko dake oni madaka illa li mudimaratin oni keyan mo nife yan baun keyan mo korire yan ba yen o lo lawon nkan to se kini o lawon nkan to ma nfa awon kankan to pamo ni olodun oba subhanahu wa ta'ala o lo fi awon nkan ye pamo eleyo ki se pe yan gbe yan eyan se kini kan wale awon kan wa be laye wa iru afa ibrahim malaysia tin pe mi mo kan like won ni sirin ri mo o de da to ba won ke bi awon da to ba won mo kan like atawa sari si tu na ke bo yan gidi kan mo kan like won ni o e ga awon ibrahim ki le be so an gbo yin
e ma wori e ma je ni bibika eyin mo be ba soro owo ni mo need mi o fe e ma ba mi soro kini ti wa ti joro owo o ya mo ngbo yin kilo sele te fe yawo ni e lo mo nduo meji wa eh okay elo na fun mi oro ngba to pe o won ko po mo fi wa tele ki wule mo so gbangba elo na fun mi o dabo wala bo se ri niyan o mo lamu eyan kan to se pe teyan ba nwo won n ti wa mo nife ni sugbon to ba je kan ba se mistake ki se pa tele onjo to so pe won si qur'an nikan ka mo ni won mo qur'an nikan won si ka edit eni mo ni mo ti gbo wa ite e gbe ti baba yin ke fi replace ti won ba won se sika ka pe baba yin le wa gbe wa ta won ba ni mo ka ah ti won ni o se worst you inna lillahi wa ilaihi raji'un o toro ti wo ba je so why ta se ba yen en te pe ko se yin ko royin ko se yin ran pe pe si islam jeje awon yen le gba islam ikan bota o no stage manage yen ni kire oni ohun to n se wa si ladugo e ti mo pe lara gbogbo ti yen se o lo ni owo kan tan gba kini kan ni e ti ri pe I lara ni ke sesin esin ni ke je ka treat e jo tori tolorun an be yin ni esin oni ke je ka treat e mo ko gbo ijomo lu abi awon eyan mo e mo ko jo ijomo la ko da la go mesan la gbaro lo ba e interview yen e ma ri ni anabawiya e ma ri ni akadip tv e ma ri ni biti e ba sati e si le lori lodo ti won na tan ba gbe oroko yesu won ni gbe ru e lori awon kan ti lori awon kan to n sele na ni o na la na wo la won loju loju screen niyan so ni ago mesan insha Allah akadip tv anabawiya tv e mo wa so pe e le ri lori dedewore tv e le ri nbe e ba ri o sese ke ri lori save your soul tv atawon ibomi na eh awon sajitu na ti n gbo ba e ma ri lori save your soul tv atawon tv to je tawon awon eyan daada ti won pepe si olohun ebe mo wa bi o mo je mi na o daran o mo je n daran o mo to ri mo mo pe te bayi ni nkan kan ta le fi track mi da e se o e ni ran ti pe muslimi ni mi njo yen o e se o olohun wa sanu mi o mo je n si so o mo je n si so o mo je n si so o subhanakallahumma wa bihamdiki ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayka a to mo pari jo mi الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة لبيك اللهم لبيك عمرة التمتع إلى الآن أجني كوت فنشوس ليميتد يدوك بس واني في كاسي سيهاجة عمرة أتي متلا ويكوي أغاني وجاء اللي يتوى ياتو عمرة ديزمبر 2021 أما لنفاني أتي قداني 2022 جنري وطي يتوك برغدي ياتو أجني كوت فنشوس ليميتد بلو أجوسك ومالام يوسف أدكو أجو أكاديف وبوبويني يتوفي بايلي سي أجني كوت فنشوس ليميتد أجو عمرة 2021 Alamfani ati gbera ni December 22nd iyan 2021 Alamfani ati pada sorilede Nigeria pelu ayo ati idunu ni January 2 2022 e ti mo pe nipele la so ele idi ni ta bi jo se omura todun I pelu Malam Yusuf Adepoju kurere alaye Elewad Mikot Ventures Limited si number 30 Ilia South Street Mapoluku Osodi Lagos tabi ke kan si won ni number 2 Oloba Shopping Complex opposite Movers Filling Station beside Weda Odieru Iwo Osun State e WhatsApp won sori number 0 23 88 0944 ẹ pé Admi Court Ventures sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí 0 80 45 80 44 ẹ sì tún lè pè wọ́n sórí 0 70 30 65 54 46 ẹ tún lè kàn sí Admi Court Ventures lórí wẹ́bsáìtì wọn www.admicourttravel.com gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe máa kọ́ mọ̀ ná Admi Court Ventures Limited fún múra December 2021 Admi Court Ventures ló sọ wípé àwọn ni àwọn ṣe bá rìnrìn àjò ajá tí ó múra pẹ̀lú rọrùn ẹ máa bọ̀ wá o. الدعوة النبوية ندعو إلى الله ندعو
لبيك اللهم لبيك عمرة التمتع إلى الآن أجمي كوت فنشوس ليميتد يتوك بس وانا بكاسي سهاجة تي عمرة أتي مطلع ويبي أغاني وانجا إلي يتوى ياتو عمرة ديزمبر 2021 تاما لامفاني أتي قداني 2022 جنري تي يتوك برغدي ياتو أجمي كوت فنشوس ليميتد بلو أجوسك ومالام يوسف أدكو أجو أكاديف وبوبويني يتوفي بايلي سي أجمي كوت فنشوس ليني أجو عمرة 2021 Alamfani ati gbera ni December 22nd iyan 2021 Alamfani ati pada sorilede Nigeria pelu ayo ati idunu ni January 2 2022 eti mo pe nipele laso ele idi ni ta bi jo se omura todu yi pelu Malam Yusuf Adepoju kurere alaye Elewaj Mikot Ventures Limited si number 30 Iliasa Street Mafoluku Osodi Lagos tabi ke kan si won ni number 2 Oloba Shopping Complex opposite Movers Finish Station beside Weda Odieru Iwo Osun State e WhatsApp won sori number 08023880944 Epe Ajmi Kot Ventures sori ero bani soro yi 08088458044 Esi tu lepe won sori 07030655446 E tu leke si Ajmi Kot Ventures lori website won www.ajmikotravel.com Kekebe ti se ma akoma na Ajmi Kot Ventures Limited Umura December 2021 Ajmi Kot Ventures loso wipe awon se bani ri ajo aja ti umura pelu rorun e ma bo wa o الدعوة النبوية ندعو إلى الله بالكتاب والسنة